As you can see, the operations everyone. Mangu Police Station Division, drug apprehended some Fulani armed robbers. Look at them. You can see their color. You see them. Oku wọn lẹ ń wò ńlá ìyá lè fi hàn yín ni torí ẹ̀jẹ̀ bò wọ́n ni ìbọn AK-47 tán gbà lọ́wọ́ wọn rèé wọ́n rí kan mú tí ò tí kú méjì ti balẹ̀ wọ́n fọkàn lórí pẹ̀lú bọ́n ni o. Ṣùgbọ́n bá ṣe ń wo fọ́nrán yìí kì í ṣe àwọn ọ̀dọ́ kì í ṣe àwọn aráàlú ló pa wọ́n o. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀ o, àwọn ọlọ́pàá náà sì ń ṣe rìpọ́ọ̀tù wọn ń bẹ̀ wọ́n dárúkọ wọn. Tó bá yẹ pé pẹ̀lú tí arákùnrin yẹn sọ ó dárúkọ ní Mangu Police Station náà ti wá bẹ́ẹ̀ náà la rí àwọn kan tán wọ aṣọ bíi aṣọ mọ̀pọ̀ ń bẹ̀ náà sí kọ́ńkà wọn tán gbà mọ́ lọ́wọ́ wọn. Wọ́n sì ń sọ wọ́n pàkíyèsí wípé kí gbogbo àwọn youth kàn náà mọ̀ ṣe kí ni kàn náà mọ̀ dira pé kàn mọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ ààbò alérò pé lóyìí kò ní bí àwọn Fúlàní ẹ rí i pé inú oko náà tún ni inú oko yìí náà ni bí aláfiṣe wọ́n fẹ́ gbalẹ̀ ní ara tó ṣẹlẹ̀ ní Plateau rèé tán pè ní land grabbing tílẹ̀ yẹn ò tí ì kú tán àlè inú ẹ̀jẹ̀ náà wà á lè fi wọ́n hàn yìí tán ẹ mọ́ bínú sí a ṣùgbọ́n oúnjẹ ọbẹ̀ nípa àwọn èèyàn ti sọjí báyìí o wọ́n sì ń pe ìpè wípé kóníkàlùkù náà sọjí àti ẹnìkan yé fojú wọn mọ̀nú kámẹ́rà ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n wà ń bi ilé ẹjẹ́ wá bọ̀dì sọ́dọ̀ àwọn Fúlàní tán kàwé díẹ̀ nù wọn irú ẹni tá a fẹ́ fi hàn yìí ní ìsìn Sanni ni bó ti ẹ̀jẹ̀ pò náà ń múra àti di ambassador orúkọ rẹ̀ wà lára àwọn tí Nàìjíríà fẹ́ fi ambassador lẹ́nu ọjọ́ mẹ́ta ṣùgbọ́n ó ń bá wọn ara rẹ̀ sọ̀rọ̀ wípé ǹjẹ́ àwọn gan ò ti fẹ́ di nuisance báyìí ó ní kọ́kọ́ láàmú wá fún yín àti kan náà àwọn Fúlàní náà tó náà pàkíyèsí wípé àwọn ń kọjá àyè àwọn ọmọ ló ti ẹ̀ dá gbogbo yín kọ́ lẹ sùn tẹ kọrí síbi kan náà inú ìròyìn lérèfé náà làwọn àwọn ò kí yín o ojú wíńdò láti ń yọjú lábala lérèfé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. And most of them are in their 17, 18, 19, early 20s and early 30s. Very brutal. Men. They burn down houses. They attack churches, attack mosques, attack commuters, extort money from farmers. Farmers have to pay fines and taxes to go to farms. Their activities has destroyed agriculture in northern part of Nigeria. Their activities have destroyed cattle rearing in northern Nigeria. The activities has destroyed education in northern Nigeria. Many schools are closed now. You have a duty, a responsibility as educated Fulanis, of which we are, to reach out to your people that crime does not pay. 10 to 15 years of banditry has not produced one billionaire among the bandits. It has destroyed the life of Fulani. It has even destroyed the image and reputation of Fulani people. Because every Fulani that is seen now is being seen to be a bandit. They are Fulani doctors. They are Fulani lawyers. They are Fulani engineers. They are Fulani architects. They are Fulani professors all over Nigeria. They are Fulani businessmen. But criminality of these bandits that are mostly Fulani has destroyed the name, the image, the reputation of every Fulani man. How does that help us? How? Don't take lightly your mission. Your mission is very important. It's important for the peace, for the unity, for the progress and security of Nigeria. Northern part of Nigeria used to be one of the most peaceful parts of this country here. But you know what? If you see your face now, someone will think you're a bandit. Looking at you now, someone will think you're a bandit. Just because your ethnic group are involved in it. So I will use this opportunity to assure you of my own full support. You should go to every nook and cranny, meet your people, tell them that we don't want banditry in northern Nigeria. We don't want kidnapping in northern Nigeria. We don't want their activities that has been destroying our image, our reputation as the people in northern Nigeria. Northern Nigeria is on the verge of an implosion. Until we tell ourselves the truth, nothing is going to stop that from happening. We, the Northerners, have a lot to learn from the Yorubas. We have a lot to learn from the Yorubas.
How have the Yorubas been able to harness and manage their differences in terms of religion? How have they been able to manage that to an extent that it has not become a disaster to them? We need to learn that. So I am telling you this as a typical northerner, that at any point in time you see a cleric scholar, a religious cleric scholar, telling you that you need to be so radical, you need to cause havoc on other people with the hope of getting a reward in heaven. Ask him the basic question: what is stopping him from going to heaven to get the result? Ó mà ṣe o, abẹ́ ẹ̀gbọ́n gbogbo ń tọ́jọ́ ń sọ atótónu wọn máa ń bára wọn sòótọ́ ọ̀rọ̀ láàrin ara wọn. Wọn náà kàn ṣẹ̀ wá ń gbé síwájú kámẹ́rà ni wọ́n ti ń mọ ọ̀ràn lọ́ràn ni wọ́n ti appreciate Yorùbá ṣùgbọ́n ti léètì o ó ti bọ́ sórí a ti kìlọ̀ fún wọn tó ti léètì ààbọ̀n lájọṣepọ̀ mọ́ ó ti léètì ó ti bọ́ sódì apààyàn ó pọ̀ nínú wọn gan wọn láyà akẹ́bọ̀jẹ̀ wọn tó ẹrú tó ń padà lọ́lé. Ṣé tán dá lákúráwá lẹ̀ náà fẹ́ lọ mọ́ bá sọ wípé ẹ mọ́ jà mọ́ àbáhàn tí Buhari wọn tó gbé gba kínní wọlé hàn tó wá láti Mali hàn tó kó wọlé wọ́n mọ̀ wá da Nàìjíríà rú àwọn Fúlàní náà ti wá ń sọ jí ṣùgbọ́n ti léètì fún wọn ìmọ̀ wọn ò lè ṣọ̀kan lórí àlàáfíà kì í ṣe ìran tí ń fẹ́ àlàáfíà ni wọn ilé ìtẹ́ẹ̀kẹrin tí ń sọ̀rọ̀ yìí ẹ jẹ́ appreciate wọn orí ahọ́n náà láti fi appreciation wọn sí nítorí wípé wọ́n kàn wà fortunate wọ́n kàwé ní tiwọn ni wọ́n kàwé wọn bá Fúlàní ń ṣe kìrìsìtẹ́nì ṣùgbọ́n bóyá 1% nínú 100% wọn ni ìkan máa kọrin báyìí tó máa ń pe Jésù tí máa ń ṣe gbọ́n 1% tí wọ́n bá mú fúnra wọn náà yanjú ẹ̀ nítorí ìwo màálù là ń wò wọn o wọn náà sì mọ̀ pé àwọn ò lè wòra àwọn láwòrán rìn àwòsùnkún gan-an làwọn náà ń wòra wọn. Nídìí èyí adúpẹ́ wọ́n pè wá lọ́lẹ̀ ṣùgbọ́n bọ́ bá sọ lọ tán bá sọ bọ̀ náà ò lẹ́ Yorùbá bóyá Yorùbá bá dájọ́ ọjà yóò sá lọ kò ní wá bí Yorùbá bá ń pariwo ń ta bẹ́ẹ̀ bá lọ wò ta bẹ́ẹ̀ bá gbọ́ àwọn kan tí ń pariwo bẹ́ẹ̀ bá rí pé Yorùbá ni wọlé ìkànnì wọn náà ló sọ bẹ́ẹ̀ amukumẹ́kọ̀ọ́ ní dárúkọ rẹ̀ àbí kí n tiẹ̀ dá Babangida òun ló sọ bẹ́ẹ̀ nígbà náà tóun bá ti rí àbí Àbàṣà kan náà méjèèjì tóun bá ti rí pé Yorùbá ní pariwo kò sí pariwo bó sáriwo ogun ni tóun bá sá ti jáde tóun rí pé Yorùbá ni òun ó rè sùn padà ni òun ó rè fẹ́dọ̀ lórí òróǹro ó ti mọ̀ pé àní ṣe nǹkan kan ṣùgbọ́n bọ́ bá wí lọ́tàn wí bọ̀ náà tán pé wà lọ́lẹ̀ wọ́n máa ń fi nǹkan kan sí i pé wọ́n ní àlàáfíà àwa la nílé ayé àwa la súnmọ́ Ọlọ́run Ọlọ́run gbénu wa torí àlàáfíà lọ́lọ́run. ń wo pé kí ni ń hó bí ìgbà tójó ń rọ̀ ọmọ kan ní kọ́kọ́ sílẹ̀ díẹ̀ kẹ́ wò ní ẹ mọ̀ wòran o wọ́n wá fẹ́ jalè bí ní Lẹ́kì ló ti ṣẹlẹ̀ ìkànnù àwọn ẹni tó sọ̀rọ̀ lánàá tó ní lára àwọn special adviser ààrẹ Tinubu Fásáwù àṣemúgẹ́tì orúkọ rẹ̀ tó sàsọ̀ lánàá tó ní 1,500 owó ńlá ni òun ló post kìíní ilé ìwé ìròyìn Arise náà ti gbé rí ní ìsìn ọgbọ́n tán ń gbà já olè ní ìsìn CCTV kámẹ́rà lówó ká gbogbo bí yìí o rí bọ́n ṣe wọlé wọ́n wà lọ yí ojú CCTV kámẹ́rà sókè wọ́n lọ yí sódì wọ́n sì tú mọ́tò palẹ̀ gbogbo ohun tó dánú mọ́tò ńláńlá wọ́n sì yọ wọ́n sì sọ wọ́n ní ládìí pọ̀nà tí ń wá torí bẹ́ẹ̀ náà kò gbogbo ohun tó bá jí ibẹ̀ náà kó lọ.
àwọn náà lẹ ti rí yẹn o, àwọn kan sì tẹ̀lé wọn ẹ̀rí pistol lọ́wọ́ wọn àbí ojú mi ní rí báyìí. ṣé ẹ rí oríṣiríṣi ọ̀nà ni nǹkan fi máa dẹnu kọlẹ̀ tí ìjọba tí ò bá níláárí bá ti wà lórí oyè, tí orílẹ̀-èdè kan ò bá ti ní olórí dáadáa. Gbogbo àwọn nǹkan ìbọn tán máa kó léèyàn lọ́wọ́ wọ́n máa fi ṣọṣẹ́ anytime ni. Imagine lè téèyàn kan bá wá ṣe kòǹgẹ́ tó rìn sí wọn lẹ́nu, wọ́n lè pa mọ́tò náà sí wàá nǹkan ara mọ́tò náà wá jí olówó iyebíye, inú ilé tán páàkì Lamborghini tán páàkì Lẹ́kì. Wọ́n sì ní bẹ́ẹ̀ náà ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn pọ̀ sí jù ní bó ṣe yí kámẹ́rà sókè kí wọ́n bá rojú rẹ̀. Babájídé Sanwó-Olú, Lagos State Government, speed limit tẹ́ ẹ ṣe kò yé wa o. Ṣé ẹ fẹ́ fi favour àwọn aráàlú ni àbẹ́ ẹ fẹ́ máa fi gbowó lọ́wọ́ wa anyhow? Because ẹ ṣe speed limit kó tẹ̀ tó di pé news jáde pé ẹ ti ṣe speed limit, ẹ ti gbé owó lórí mọ́tò wa. Mo kàn ní ṣẹ́ẹ̀kì plate number mi ní ìgbà tí news yẹn jáde, wọ́n á rí pé on the 19th of February pé mo gba Bank Anthony Way kọjá, ẹ ti gbé 20,000 naira lórí vehicle mi, ẹni mo sáré jù. Wíwárà 60 lẹ́yìn gbé sórí kíní speed limit yẹn, ẹ wá ní mo sá 62. Ṣé àmọ́ nǹkan tá à ń ṣe nílùú ìṣá? Mo wá wò pé èmi nìkan kọ́, almost gbogbo àwọn tó gba Bank Anthony Way kọjá ní on the 19th of February yẹn, òun lẹ gbé 20,000 lórí ìwé wọn. Ṣé ẹ fẹ́ máa fi gbowó lọ́wọ́ wa ni àbẹ́ ẹ fẹ́ fi favour àwọn aráàlú? Ọ̀rọ̀ speed limit yìí kò yé wa. Then tabanika sọ ní third mainland bridge, ṣé 80 ò ti kéré jù sá? At least ó kéré jù 100, èèyàn lè sá 100 ní highway express. Ẹ fẹ́ máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. Ẹ wo, èmi ti sọ ọjọ́ tí wọ́n ti propose kìíní tán ni wọ́n ti fi àwọn speed limit sáwọn ibì kan lójú títì kan. Anthony ní o, Mobọ́lájí Bank Anthony ní, mo ní ìyànjẹ́ ó wà ń bẹ̀. Ṣé rí speed limit tán máa ń ṣe electronic velocity kìíní kan náà máa ń pè ń bí digital kìíní, irú ẹ̀ lẹ̀ ń wo irú ti city wa ò lẹ̀ ń wò mí tó o gbọ́dọ̀ kọjá 50 km/h ń bí, o ò gbọ́dọ̀ kọjá ẹ̀. Bó o bá sì ti wa mọ́tò kọjá ń bẹ̀, velocity mọ́tò rẹ iye tó ń bá bọ̀ yóò show ń bẹ̀. Ó ní digital, ó ní kíní tí fi ń show. Kì í kàn ṣe pé wọ́n kàn gbé nǹkan síbi kan ò ní mọ̀, ò ní lè sọ pé ìwọ́gún ó ti mọ̀ pé ó kọjá ìdí ẹ̀ o, àbùkù díẹ̀ kó kọjá rẹ̀ o. Irú man tó ń sọ pé ó lé ní 2 km, wọ́n ní kíní kan ó wá lé ní 2, ìwọ ló jẹ̀bi o. Ṣùgbọ́n ẹ̀rí àrídájú tó gbọ́dọ̀ béèrè ni wípé ṣé lóòótọ́ ni ìtàn bá gbé síbẹ̀ ni ìwọ kọ́ ló sọ iye velocity yẹn náà mọ ìdí tán ṣe gbé síbẹ̀, yẹn náà mọ̀ ìdí tán ṣe gbé síbẹ̀. Ìwọ tí ẹ kọ́kọ́ òbí lọ́ọ̀nà. Ṣùgbọ́n n táwa ń sọ ni wípé ẹ gbé bọ́ọ̀dù tí ó máa ń rí ìdí kìíní ẹ̀ táwọn èèyàn ń fi rí tán fi jẹ́rìí wípé àwọn ti kọjá abẹ lóòótọ́, àti pé mọ́tò mélòó, pàápàá jùlọ àwọn dánfó, mọ́tò mélòó ni kìlómítà rẹ̀ sì ń rí ìdí, speedometer rẹ̀ jàre, tí ò ti já dànù. Mọ́tò mélòó ni speedometer rẹ̀ ń rí ìdí náà dánfó yẹn àti ẹ̀gbọ́n táwọn mọ́tò aládàáni yẹn ń ṣiṣẹ́. Kí ìjọba Èkó náà ṣe déédéé kán fi bọ́ọ̀dù tí ó máa so kìíní yẹn digitally, bíi digital aago ọwọ́ tó jẹ́ digital tá a máa ń lò, bó ṣe máa ń so nìyẹn. Ó dá ẹja kúrò lójú títí ẹja dáàfin ọba sọlọ, wọ́n ṣe yan ọba, wọ́n ṣe fi ọba jẹ ní sọlọ. Àwa ń gbọ́ wọn rúurú, Balógun Èkó náà ń sọ̀rọ̀ òkè, wọ́n ń fẹ̀sùn kan àwọn kan, wọ́n lẹ́yìn kan ló fi ìyànjọba olórin kan, onífújì kan tó wọ́n sàsọ owó ẹ̀ mọ́ra wọn, wọ́n sà ń pàkíyèsí àwọn ọmọ Èkó sí ẹgbọ́ sẹ́yìn kọlẹ̀ ẹ̀ mọ̀ sí ẹni tó jọba ní sọlọ. Ẹni náà lẹ̀ ń wò yìí kó tó di pé jọba wọn náà ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ rí, wọ́n lọ́daràn ní kíní kan kàṣà kíní kan káwòdì. Mo ní Balógun sẹ́ẹ̀sì sùọ́ náà bá ju fídíò ta. Mo ní èmi náà ti rí fídíò yìí, mi ò tiẹ̀ mọ̀ pé ẹni tó ti jẹ ẹni tán fi jẹ ọba àsọlọ̀ ní ìsìn ní ẹgbọ́ sí lóòótọ́ ni. Àwọn òkú dáyàn kan mẹ́yìn ọmọ Èkó, ẹ̀yin là ń pàkíyèsí yín sí o. Ṣé kírímínà ti ń jọba lẹ́kọ̀ọ́ ni? Èmi náà ti ó dá ẹja gbọ́ lẹ́nu Balógun Èkó. Kábíyèsí ìlú Èkó ó ti dàrú ní àsìkò yìí. Wọ́n mú kírímínà, olè, land grabber, wọ́n lè fi jẹ ọba ní ìlú Ìsọlọ̀. Kò dẹ̀ sí ẹni tó gbọ́ ní inú Lagos State. Wọ́n wá bò mọ́lẹ̀, wọ́n ní kẹ́ni kọ̀ọ̀kan máa yẹ̀kẹ́ gbọ́.
ṣebí wọ́n ní Èkó kì í gbàgbàkúgbà ni àwọn ará Ìsọlọ̀ wọn ò mọ bí wọ́n ṣe fi ọba jẹ lé wọn ní orí ní ìlú tí ó ní ọba tó dẹ̀ ní ìjòyè tí gómìnà dẹ̀ wà ní orí ìjókòó wọ́n dẹ̀ mú olè èèyàn tó yẹ pé wọ́n kó àǹkọ̀fù sí lọ́wọ́ báyìí tí wọ́n gbé wọn police station lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ police station bíi 6 ní Ọ̀gbẹ́ni tí wọ́n fi jẹ ọba ni ó ti ní case tí wọ́n já sí ìwòwò tí wọ́n kó àǹkọ̀fù lé ní ọwọ́. abẹ́rẹ́ nǹkan ó yẹ èmi náà lẹ́nu o tó bá dé òótọ́ ni ẹ tún ibi ìṣe o ó bùn èkó o ó kù díẹ̀ káàtó o àti ẹ̀gbọ́n táwọn tán ní wọ́n máa ń fi bójúbójú wá láti ìlú òyìnbó tán ní mọ̀pọ́n ti dáràn ìlú òyìnbó kan tó wá fi wọ́n joyè ńlé ṣùgbọ́n ẹni tí gbogbo tán ní gbogbo èèyàn mọ̀ wọ́n ní bọ̀dà Wàsíù ló fi wọ́n jọba ẹ wo kò kán àwọn èèyàn ọmọ Èkó só tẹ́yìn lọ́rùn ó bá ti tẹ́yìn lọ́rùn kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí ọ̀pọ̀lọpọ̀ kírímínà kú wà lórí ìtẹ́tẹ́lẹ̀ àwa ti wo à ń bẹ lọ́run sí tọ̀dọ̀ wa ni ẹ̀yin náà máa rántí yín níbi ó ti yá. Èkó náà láwa gbogbo ẹ̀yin wòlíì ẹ̀yin àáfàá ẹ̀yin babaláwo tó kájú ẹ̀ ẹ jẹ́ rèé wá nǹkan ṣe sí ọ̀nà Ọ̀tẹ́dọ́là bridge mọ́tò kan la tún gbọ́ pé ó fò láti Ọ̀tẹ́dọ́là bridge ẹ wò bó ṣe ń oríṣi kí ni ìṣẹ̀lẹ̀ ní gbogbo nù Nàìjíríà báyìí náà kí ni ìṣẹ̀lẹ̀ ilé gáàsì náà tún jó èèyàn 15 ló tún ti wà lọ́sípítù báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní Bádíyà ìjọra Bádíyà yìí ó mọ kí ni ìṣẹ̀lẹ̀ Nàìjíríà Plateau ẹjẹ́ àpò ń bẹ́ ẹjẹ́ àsáré dé Port Harcourt o àbí kákọ́ dọ́dọ̀ ẹjẹ́ àsáré dé Port Harcourt Wike ní bọ̀ yìí ó kọ̀wọ̀ rìn pẹ̀lú àwọn èèyàn rẹ̀ lọ sí Port Harcourt wọ́n ní ilé ìkànnú àwọn sẹ́nitọ̀ ló dé sí àwọn èèyàn wá ń fi fọ́nrán kan pèsè aláwọn ń sọ pé Wike ó rọlọ́pàá rọ lẹ́sẹ̀ Wike wá fẹ́ proof ẹ̀ fún gbogbo èèyàn báyìí pé kò sí ní tó ṣe wọn o Wike mọ̀ play table tennis ó dà ẹ̀jẹ̀ amójú wa débẹ̀ o. Forí la ògiri ilé sùpọ̀ náà ti yá gbé bá tilẹ̀ ó fẹ́ rè forí la giri pé òun fẹ́ proof pé nǹkan kan ò sí òun kó má jẹ́ pé ibi tó ń ti proof ẹ̀ náà láyé ò ti mú un. bẹ́ẹ̀ jẹ́ wá dé Ṣàgámù o nǹkan kan la gbọ́ kó ṣẹlẹ̀ o bẹ́ẹ̀ náà ni fọ́nrán yìí wọ́n fi déètì sí o àwọn ò mọ déètì a kàn fẹ́ lo fọ́nrán yìí láti fi bá wọn ké gbàjarè síta o torí wọ́n ní wọ́n ń wá ẹbí ẹni tọ̀hún tó kú ìwọ́n ló kàn wá mọ́tò dé ìkóríta kan ó sì kú síbẹ̀. ẹ bá ṣe ẹ kọkàn fámìlì òkú yìí lára pàápàá àwa tí a wà nílùú Ṣàgámù ní Sábó ní Ṣàgámù ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ mọ́tò yìí kọ́ dédé ń bọ̀ ní ó dẹ̀ park ẹni tó wà nínú mọ́tò yìí ó ti jọ́ lọ́nà bá ní pé o ní àdúgbò Oníjòkó street ní Sábó ẹ bá ṣe ẹ kọkàn fámìlì lára ẹ jọ. ẹ̀yà sáré mú fọ́nrán àná tí ò sí ọ́díò ń bẹ̀ wá nínú níwùsì àná ta ní bàbá Débóyè sọ̀rọ̀ nípa pé àwọn ó ṣèpàdé nínú òṣùpá lọ́jọ́ kan àti ṣàlàyé ẹ̀ lánàá àwọn èèyàn ń gbé controversy lórí ẹ̀ bó ṣe yé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n yé èmi tèmi personally ẹ bá ń sókè. I am not doubting God. I know with him all things are possible. But he told me, and I told some of my people, he told me, he said, a day is coming when the Redeemed Christian Church of God, when the governing council wants to hold their meeting, they will hold the meeting on the moon. I know that doesn't make sense, but then, that's God, Just like he said to me, don't ask for a house. I've decided to build you a city. Tí fídíò yìí bá ṣe AI torí wọ́n ń pín fídíò bàbá kiri tó ń tán fi ń ṣe AI lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí ìbá ṣe AI tí bàbá bá sọ bẹ́ẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé òwe lọ́lọ́run pa fún wọn tọ́lọ́run bá ní ṣe mítìnì nínú òṣùpá lọ́jọ́ kan ìtumọ̀ ẹ̀ ní Ọlọ́run fẹ́ fi yín hàn já gbangba ni ẹni kí ló rí bàbá ò ṣe túmọ̀ ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe túmọ̀ ẹ̀ náà ẹ̀yin náà túmọ̀ ẹ̀ kò bá ṣe wé ẹ sá mọ̀ jù díjà. This is Lagos State House of Assembly. We dey outside. Security Lagos, see the police. They are waiting for order. Now order they wait for. Look there, start the food. They tell us the security no dey, but them out.
They are just waiting for order. We are there, Lagos House of Assembly. We did the fraud. See the country where they carry coupon. Them out. We know gun. Them out. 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 We said they outside. They are waiting for order. We said we there here. But what we want to say is that we are not invading the Lagos House of Assembly. We want to stay in front of the Lagos House of Assembly and ask people we voted for to come and address us. We want to send them to the National Assembly over the cyber crime act. So, Mr. Tijani, you cannot prevent us from accessing our democracy. Allow us to access our democracy. Don't constitute. Mr. Tijani is saying that he is preventing us from democracy. That he does not like democracy. Women alone. The animals need to be free as well. My name is Bob. Okay, so presently now, it is unfortunate. You know, yesterday the first PRO was on your show. That's me, Wade Jobi, where Sheun Okinbaloye, your presenter, asked him that why should Nigerians be concerned or celebrate with the police on their day. And they said today is supposed to be their day. You understand? And the TV anchor Sheun laid the premise about how the police have been rather very hostile to the Nigerian people. And then we saw the justification of that questioning today. As presently now, the police, under the rulership of the legal IGP, Kayode Egbetokun, is shooting at protesters everywhere. You confirm that? Where exactly? Recently, in Rivers State, our Rivers State coordinator, Amaye King, was shot at. Is presently being rushed to the hospital. The protest in Rivers State was violently dispersed under the so-called military rule that have been imposed in Rivers State. In Abuja, the protest in Abuja has also been violently dispersed by the police. In Yobe State, the protests in Yobe State have also been violently dispersed. As a matter of fact, 4 of our comrades have been arrested in Yobe State, including the Yobe State coordinator, Comrade Abubakar Jawa. In Abuja, 2 of our comrades were also arrested, Aboseje and one of our comrades that we used to call Flag Boy. So what we have witnessed so far today is nationwide repression, nationwide crackdown by the Nigerian police. ohun tó bá dára wá rà fọ́mọ rẹ, yes, aṣọ tó bá dára máa rà fọ́mọ mi, tó bá lógún ẹrú tó yàwọ̀ fà ọgbọ́n, tó bá wá lógún ẹrú sẹ́ tó yàwọ̀ fà ọgbọ́n, ìjọ tó bá kú ọmọ làdílé, bàbá lókè jẹ́ kọ́mọ wa ṣe léde wa, nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Aṣọ yìí wọ̀ ní fàyà láṣẹ Ọlọ́run Èdùmàrè, torí aṣọ èèyàn wọ́n bá ní ọmọ láṣọ, aṣọ èèyàn ní àdínbò àṣírí èèyàn. Bí wọ́n rí bó ṣe ń bàṣírí orí, tí èékánná ọwọ́ tó ń bàṣírí ọwọ́, èékánná ẹsẹ̀ ń bàṣírí ẹsẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ń bò àṣírí wa lórí ètò yìí nínú ìpàdé ọlọ́mọ ilé, ọlọ́mọ ìlú, ọlọ́mọ orílẹ̀-èdè, ìpàdé bọ́mọdé bá mọ̀wọ́ wẹ̀ yóò bá gbà jẹun. Ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà yànnàná, ibà sanjó abẹ́ǹkò, ibà káwọ́bọ̀ yìí, èmi náà níbọ̀ pàpà parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyà nù abala kọ́mẹ́sì ẹ̀sán abalẹ̀ yìí olólùfẹ́ wa mi tá a ti mọ gbóhùn yín sí agbóhùn amúndùngbẹ̀mù. Èmi náà ní ibà rìn gínigíní tí kú mi àti kú yù rìn gínigíní. Bá mi kan tún ti sọ mí di ibà kò sáàyè ní VVIP ọba àwò náà fi pàtó.
ó dá o èmi náà ní ibà ọ̀pákọ̀kọ̀ òpèkè yín ibà allegedly ibà reportedly gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ètò kí ni o allegedly and reportedly àwọn òtẹ́rán àbùkù báyọ̀ kankan o àbáyọ̀ kankan jà àbáyọ̀ wọ̀dìmú àléèyàn kankan sínú ìròyìn làwa ń ká a sì ń fi òtítọ́ àti òdodo a fi ń gbé ìròyìn wa kalẹ̀ nítorí ẹ̀ la sì mọ́ ní allegedly nítójú wa ò bá tó ṣùgbọ́n tíròyìn rẹ̀ kàn a fi allegedly sí pàápàá jùlọ bọ́rọ̀ bá ń lọ lọ́wọ́ tó sì wà nílé ẹjọ́ bí ọ̀rọ̀ Natasha àti Akpabio kí là ń fi sí allegedly ní sáà àtìgbà tá a ti ń gbé ìròyìn Akpabio àti Natasha sáà wá gbèsè èèyàn kan lẹ́yìn sáà wá tẹnu àbùkù lu Akpabio ṣé wọ́n ń pàkíyèsí rẹ̀ sí wípé wọ́n mọ̀ ní o ṣe nǹkan báyìí àǹtí ìmọ̀ ló ṣe nǹkan báyìí ṣé báwọn ń pàkíyèsí rẹ̀ sí ni pé kó wá mójú ajé kò ní sọ kó wá dá ẹni tí ń fi ẹ̀rẹ̀ lára kó wá dá lóhùn ń tàbà mọ́ sí lórí ìkànnì rẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́rìí pé mi ní ibà sanjọ́ abẹ́ǹkò ibà sanáwọlé ibà sísọ lójú egun ibà lálàyé ibà fi ayọ̀ pọ̀ tiẹ̀ ayọ̀ làwa fi ń ka ìròyìn wa ń bì àdá ayọ̀ mọ́ ìròyìn wa bí ìgbà téèyàn bá fẹ́ fi iyọ̀ sóúnjẹ ẹ̀mọ̀ pé béèyàn bá fi iyọ̀ sóúnjẹ yóò tẹ̀ lẹ́nu àdá ayọ̀ mọ́ ìròyìn wa mọ́ mi kan wá pè mí lọ́sẹ̀ tó kọjá mo sì rántí ọ̀rọ̀ yìí ni ó yẹ kí n ti sọ́mọ́rọ̀ ẹgbà ńláàyè 1 minute àbọ̀ nínú àwọn àkórí ìròyìn gbogbo eléyìí tẹ́ rí nínú lérèfé ayọjú lójú wíńdò ojú fèrèsé ni ẹ kàn gbà mí ní 1 minute ẹ mọ́ bá ń kà 1 2. mọ́ mi kan bá pè mí lórí ìkànnì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní yóò dáa fún ọ wọ́n náà fẹ́ fún ọ lówó mo ní mọ́ mi ẹ mọ́ ṣe yọnu wọ́n ní ṣé òun ṣàfojúdi ni àbí gbéraga mo ní rárá àwọn olówó púpọ̀ táwọn fẹ́ fún ọ wọ́n fẹ́ fún $20 USA náà wà mo ní nǹkan kan lẹ́sì ṣe fún mi wọ́n gbà lọ́wọ́ inú wọn dùn pé mo ní wọ́n gbà mo ní ẹ bá ń sọ́dàdúà ẹ bá ń yí padà pàpàràdà ẹ sọ́dàdúà wọ́n bá ní ìwọ ọmọ ìsámú wọn kó ní ìgbà lọ́wọ́ mi ṣùgbọ́n wọ́n gbàdúà fún náà bá kiri má dúà 5 minutes ó ń lọ 7 minutes wọn ò mọ bí mo ṣe lè stop wọn pé ó ti tó mọ̀mọ́ gbàdúà mo ní àmì àṣẹ mo sàmì mo ṣàṣẹ mo ní yóò ṣẹ máwọn ọmọ yín náà lára wọ́n wá ní ṣe mo mọ̀dí tí inú àwọn ṣe dùn sí mi mo ní kí ni ìdímọ̀ wọ́n láwọn wà lára àwọn tí mo ń wo program wọ́n náà ti ń bá Yorùbá Nation bọ́ ọjọ́ ti pẹ́ wọ́n ní ṣùgbọ́n ẹ̀rù máa bá àwọn pé gbogbo òròyìn tí wọ́n máa ń gbọ́ gbogbo program tí wọ́n máa ń gbọ́ ìmọ̀ káyà àwọn òkè ìmọ̀ jẹ́ káwọn wà agitated pé Yorùbá Nation yìí ẹjẹ́ á tètè gbà ńgbà kí nǹkan mọ́ dàrú pé ìmọ̀ fún ó máa ń mú àwọn ní ìgúnpá pé ìgbà kan wọ́n dájọ́ sí báwọn náwó gan o àwọn náírà o pé ìgbà kan tán mú bàbá Sunday Igboho sí Kútọ́nù pé àwọn máa ń yàgbẹ́ sáà ní bí wọ́n ti fẹ́ báwọn bá ti fẹ́ gbọ́rò yìí báyìí pé àwọn kọ̀ọ̀kan lọ tọ́lẹ̀tì ìgbà kan tó fi Sunday Igboho lẹ̀ lára àwọn tó ṣe wọ́n ní ara àgùnpátàn ní gan wọ́n lọ́rọ̀ Yorùbá Nation kún wọn ní bó ṣe yóò sì sojú àwọn mo ní mọ̀ mi kò sí bẹ́ẹ̀ ṣe dàgbà tó yóò sojú yín mo mọ̀ pé ní tí ń bà yín lẹ́rù náà ni ṣùgbọ́n mo wá gbà wọ́n yànjú mo ní wọ́n wá ní kí n tó gbà wọ́n yànjú wọ́n wá ní ṣé mo mọ ìdí tí inú àwọn ṣe dùn wọ́n láti ìgbà tí wọ́n ti ń gbọ́ròyìn rẹ̀ tí wọ́n ti mọ́ gbọ́ prógráàmù wa torí mo represent yín ni mo represent àwọn gan fúnra wọn wọ́n ní ọkàn wọn balẹ̀ pé bí ìgbà tí mo Ọlọ́run rán mi sí àwọn pé èmi náà èmi lọ́lọ́run aràn sí Ọlọ́run rán gbogbo wa síra wa ní encouragement lèmi wá ń fún yín mo wá fẹ́ jẹ́ èmi wá Ọlọ́run iṣẹ́ pàtàkì tọ́lọ́run rán èmi gangan ni wípé ẹ fọkàn balẹ̀ ayọ̀ ní kẹ́ ẹ fi gbà á èèyàn máa ń fàyọ̀ gbà nǹkan ṣé ẹ rí bí èèyàn bá lọ ṣọ́ọ̀ṣì àwọn kan wà láriwo àwọn kan wà wọ́n máa wẹ̀ gbà ṣùgbọ́n ẹ̀yin ìyá wa ní agbára bíi tiwa mọ́ shock absorber yín ò lè bí ìròyìn kan bá ṣẹlẹ̀ ní ìsìn nípa Yorùbá Nation irú àwa tá a jọ̀dọ̀ a sì ní shock absorber láti gbà á ṣùgbọ́n ẹ̀yin ní sùúrù àwa ẹ fà wá lẹ̀ ẹ̀yin ẹ̀kan mọ́ yọ ẹ mọ́ jó ẹ mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ mọ́ béèrè nǹkan kan mọ́ wọ́n láti gbà táwọn fi ń ṣe ọkàn wọn mọ́ balẹ̀ pé Yorùbá Nation pé mo tún wá mọ́ fi dáhùn lójú wípé àwọn ará bíi náà fọwọ́ ara wọn síra wọn títọ́ Ọlọ́run ó fi yanjú ẹ pé mo sọ̀rọ̀ kan lọ́jọ́ sí lórí ọ̀rọ̀ bí Ọlọ́run ṣe mú àwọn ọmọ Ísírẹ́lì já gbangba pé ọ̀nà tó mú wọn gbà ó rú wọn lójú lóòótọ́ tó ń sọ̀rọ̀ sí Mósè pé irú ẹ̀ ṣẹlẹ̀ nínú Yorùbá Nation náà pé ṣé wọn bú Sunday Igboho ni ṣé wọ yìí pé mo wá sọ wípé wọ́n bú Mósè pé wọ́n pè lápólòlò wípé ṣé wọn
mo ní mọ́ mi àti sọ lórí wọ́n ṣàdúrà títí mo ní kí iṣẹ́ agbára mi ọlọ́run bí ọlọ́run ṣe fẹ́ kó rí nù pé lọ́dọ̀ tí wá ń bì ẹ máa yọ̀ ẹ máa jó òun lòun ó gbà fún yín nítorí ẹ̀ la ṣe máa fàyọ̀ ọkùn bì èmi náà sì máa ronú àwọn ìyá mi tó ti dàgbà ìwọ ní kágbàlagbà máa yàgbẹ́ dúró bẹ́rù bá ṣe ń bá ẹ má fi ẹ̀rù kún ìrìn àjò yìí o ṣé ẹ gbọ́ mọ́ mi tẹ́ bá tún gbọ́ mi ẹ má fi ẹ̀rù kún gbogbo tẹ́ ẹ bá ń ṣe láyé tó bá ti fi ẹ̀rù fíẹ̀ tó bá ti fi ẹ̀rù sí ó ti lù sí ẹ kó tó bẹ̀rẹ̀ ó dé àwọ̀ ẹ má bínú fún atótónu tá a kàn rọra ṣe o nínú ìpàdé tòní náà á tẹ fọ́nrán kan sí ṣùgbọ́n kì í ṣe ìsìn á tẹ̀ sí bóyá bí ẹ̀mejì àbẹ́ ẹ̀mẹ́ta iṣẹ́ tí wọ́n rán wa ni wọ́n ní àwọn ọ̀gá wa ló rán wa ń ṣe iṣẹ́ ara wa náà sì ni á tún jẹ fúnra torí ìran wa là ń jẹ́ fún ọba rán ni níṣẹ́ odò ọba kún wọ́n ní iṣẹ́ ọba ò ṣe é mọ̀ jẹ́ odò ọba kò ṣe é kán lóhun ò gbọ́dọ̀ mọ̀ jẹ́ iṣẹ́ yìí nípa nǹkan tuntun kan tí ń bọ̀ nípa Yorùbá nation àmọ́ ń bẹ́ẹ̀ ó dá o àkòrí ìròyìn àkọ́kọ́ lónìí ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin yẹ̀yẹ́ ẹ̀dí wọ́n yàgbẹ́ wọn nù di wọ́n yàgbẹ́ wọn nù di ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré náà bá nàka wọ́n níbo lẹ́ nàka sí àdírẹ́sì ibo rẹ̀ èmi ò rí Google Map lọ́ọ̀kan wọ́n ní kí n wọrí GPS mi lèmi náà bá tẹ̀ sí ló bá di Rivers mo níwájú State House Rivers rè mo ní sọ ti dá Fubara padà ni wọ́n ní rárá wọ́n ní sole administrator táàrẹ ọ̀rìn tó yàn síbẹ̀ náà ni wọ́n ló ń kọjá ayé rẹ̀ wọ́n ní ẹ bá wà kìlọ̀ fún mo ní ṣébẹ́ ilẹ̀ tọwọ́ bọ̀ ẹbá rẹ̀ gbé ìwé déwájú yín ẹbẹ́ ilẹ̀ ní káàrẹ̀ declare state of emergency ẹbẹ́ èyí ẹ wà lára àwọn tí ó fọwọ́ sí wípé káàrẹ̀ yọ Fubara tí àwọn èèyàn dìbò yàn ṣé ẹ lè gbà kí èèyàn kan pàṣẹ kan declare state of emergency ní House of Assembly tàbí House of Rep kan wá nìkan yọ yín dànù ṣé ẹ lè gbà ń tẹ̀ sí fún Fubara nù kí ló wá ń bá yín lẹ́rù wọ́n ní administrator yẹn wọ́n ló àwọn gbọ́rọ̀ kan lẹ́nu ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ó lóun máa representi bọ́jẹ́ẹ̀tì òun fẹ́ tún bọ́jẹ́ẹ̀tì 2025 ṣe pé ẹ sọ fún pé kò lẹ́tọ̀ọ́ nítorí wípé òun gangan kọ́ ní í ṣe òfin kò sínú àwọn aṣòfin ẹ kìlọ̀ fún nítorí mo ní ẹ̀fẹ̀ la ààrẹ gbé wá síwájú yín gbogbo ayé ló ń pariwo àwọn tó mọ kíní gangan tó jẹ́ SAN wọ́n pariwo lẹ́yìn lórí wípé òfin ò fọwọ́ sí kíní yìí òfin fọwọ́ sí káàrẹ declare state of emergency ṣùgbọ́n òfin ò fọwọ́ sí pé kán yọ gómìnà òfin ò fọwọ́ sí pé kán fi ọ̀gá ológun ṣe kíní ẹ sì mọ̀ páwọn ọ̀gá ológun yìí decree làwọn mọ̀ decree ní by fire by force náà fi máa ń ṣe nǹkan kò sí lẹ́ẹ̀bí máa ṣòfin ní Rivers báyìí o ta ló fẹ́ present bọ́jẹ́ẹ̀tì ta gangan lè àbọ̀ ń bẹ́ o torí ìgbẹ́ni bá jẹ tí òyò ìgbẹ́ lójú ó tì àwọn tí wọ́n sì lò gẹ́gẹ́ bí rubber stamp báyìí náà tán fi gbé òfin emergency wọlé náà ni wọ́n á dùn báyìí pé wọ́n tẹ́jú tiẹ̀ náà mọ́lẹ̀ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ aṣàrédé kó níbi tá a ti gbọ́ tán sọ wípé afẹ́fẹ́ gáàsì bú gbàmù mo ní ìjẹta lásìgbọ́ tán ní scavenger àwọn tí máa ń sapáànù sáwọ́gbọ́ ẹ̀ kiri tó rè é sabọ́mù tí ìhun ò dún náà ló forí ara rẹ̀ tó fi kó ẹ̀lú ìlú rẹ̀ ó pòjò orí ara rẹ̀ náà ni òjò dárọ̀ lé lórí ọkàn náà tún farapa lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n eléyìí tá a tún gbọ́ ìbúgbàmù eléyìí ní ìṣèkì ìsàdó olóró wọ́n ní gáàsì ló tún explode mo ní gbogbo ẹ̀sán explode mọ́ mọ́yìn lọ́wọ́ lábẹ́ ìṣèjọba èmi ló kàn sàn ní pé ìjọba ìgan ní explosive ìjọba bí ọkọ̀ táǹkà ò bá explode gáàsì ó explode bí gáàsì ò bá explode kan ló pa àwọn kan lọ́jọ́ sí tọkọtaya wà ń bẹ̀ níbi afárá ọ̀tẹ̀dọ́lá lẹ́kọ̀ọ́ ẹjẹ́ mọ̀ wípé kíní tó ṣẹlẹ̀ lánàá náà àmọ́ mẹ́ àwọn èrò 15 náà ti di èrò iléèwòsàn àti ìgbọ̀ pé èèyàn kú ṣùgbọ́n 15 people ló ti wà iléèwòsàn báyìí wọ́n wà critical bàbá kò ń bẹ̀ tán àṣàrédé Kirikiri ẹni kí la fẹ́ lọ sí ń bẹ̀ lọ́dọ̀ baálẹ̀ wọn mo ní orúkọ yẹn lásán mi ò lè gbalé síbẹ̀ torí tó bá fẹ́ fáwọn èèyàn ládírẹ́sì kó ní nọ́mbà kíní kan ní Kirikiri wọn ní ọlọ́mọdé àṣẹ wọn mi ò lè jẹ baálẹ̀ Kirikiri tó ṣe é gbọ́ wàhálà ti wà báyìí o wọ́n ní baálẹ̀ jáde o ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá sọ wípé kí wọ́n ní ìwọ́de kan mọ́ sí ìwọ́de lónìí torí àwọn fẹ́ ṣe National Police Day tán ṣe dálẹ̀
wọ́n níbi tó ti ń ṣe lọ́wọ́ wọ́n ti bẹ̀rẹ̀ pọ̀pọ̀ sí sin ẹ̀ látàní wọ́n níbẹ̀ ni àbí láti jẹta wọ́n sà ní Kirikiri baálẹ̀ wọn ló bá gaanu sí mike ó ní ATM mẹ́jọ ó lóun mọ̀ sí ó lóun sì pàkíyèsí EFCC sí ó ní ATM mẹ́jọ ní Bobrisky sì fi san sí 35 million naira kọ́ ni abádénú 35 million naira ó ní ló fi sẹ́tù ó ní kò sẹ́wọ̀n ó ní tàná gbalé sí fún tó ń yọ̀tọ̀ mi tó ń ṣe fàájì tí ń bùjẹ́bù dànù fáwọn èèyàn olóhùn sì pàkíyèsí ìjọba sí mo ní ọ̀rọ̀ tí wá kọjá bó lẹ́sẹ̀ wá máa sọ̀rọ̀ lẹ́yìn bí oṣù kò tí máa lọ ọdún kan báyìí ó ní ṣe bí Yorùbá náà lò níbi rọ́bà lọ lógún ọdún sàn kan náà lòdòdó bá mo ní kílẹ̀ yín náà ń wò tí irọ́ fi lọ mọ́ yín lọ́wọ́ kò tí ẹ̀ yẹ kí á gba irọ́ láàyè kò máa lọ fógún ọdún mọ́ ọjọ́ kan gan kò tí ẹ̀ yẹ ká gbà láàyè tí òtítọ́ fi lé bá wọ́n ní kì í ṣẹ̀bi àwọn wọn ní system Nàìjíríà ní òfò lóòótọ́ mo ní wọ́n láwọn gbìyànjú àti ìṣòótọ́ kí ló wá fa wọ́n ní àwọn rí platform làwọn fi sọ̀rọ̀ báyìí pé àwọn sì mọ̀ pé àwọn press wà ń bẹ náà bá gbé sáfẹ́fẹ́ mo ló da àwa náà àbáyé fọ́nká sẹ́yìn náà fẹ́ gbẹ̀yìn èèyàn mi gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àwọn ò sọ pé kán rè tún Bobrisky mú Bobrisky tiẹ̀ ti jápa kò sí tán àti padà Nàìjíríà mọ̀ ṣùgbọ́n wọ́n bá lè mú àwọn oníṣẹ́ láabi tán ṣàgbọ́dẹ̀gbà tán jẹbánu wọ́n sì máa ń ṣe nù kì í ṣe Bobrisky nìkan kọ́nà ń lo ti Bobrisky kò fi tú àṣírí wọn já kó mẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Ebenezer Obey ẹjẹ́ àkọ́kọ́ kí wọn happy birthday náà bá mi wọ 83 years àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú òfin nínú ọ̀la lọ́mọ pàǹdọ̀rọ̀ wọn dàgbà wọ́n ní ẹ̀ẹ̀mejìlá tí wọ́n ti kéde kú àwọn rèé wọ́n sì wà láyé mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run hallelujah ẹgbọ́n tóbi Allahu Akbar ẹ̀yin ìṣẹ̀ṣẹ̀ ń kọ́ eriwo ìyà náà lẹ́sẹ̀ àyàgbọ́ àyàtọ̀ àyàjẹ́ àyàmú àyàwọ́sọ gidi. àgbẹ̀rẹ̀ nù àkójọpọ̀ ròyìn lónìí gbogbo bó ṣe lọ bẹ́ẹ̀ náà ní bàbá kò ń bẹ̀ á sáré dé Rivers á ti bẹ̀ d'Abuja àti gbogbo ibi tí ìwọ́de ti bẹ̀rẹ̀ tó ti ṣẹlẹ̀ lónìí ìwọ́de ti bẹ̀rẹ̀ o ní pẹrẹwu ni ẹni kí náà ń wọ́de lé lórí ọ̀rọ̀ cyber crime tí wọ́n náà ṣe ìṣòfin ẹ̀ wọ́n fẹ́ fi máa mú àwọn ọmọ Nàìjíríà àti post àti wọ́n tó ń kọ́mẹ́ǹtì ẹ̀wọ̀n wọ́n fẹ́ sọ di criminal offence. o gbọ́dọ̀ criticize ìjọba mọ́ o tiẹ̀ gbọ́dọ̀ dárúkọ olóṣèlú kankan o gbọ́dọ̀ àfi kó yá mọ́ yìn wọ́n torí ẹ̀ la ṣe mú fọ́nrán kan wá fún yín lánàá àti ṣe introduction àfi dàbí tútù wájú tí Sowore sọ wípé téèyàn bá pe olè lólè kì í ṣèbú olówó àánú Bíbélì gan bẹ́ẹ̀ ni ẹ ń jalè wọ́n pè lólè ẹ ń ṣaṣẹ́wó wọ́n pè láṣẹ́wó wọ́n fi bú wọ́n fi tàbùkù ẹ̀ Sowore ní bó ṣe yẹ kó jẹ́nu pé bọ́ọ̀ bá wá rí olè àbí wọ́n fẹ́ mú olè tán wá gbé tán sọ sí àwọn oníròyìn lẹ́fẹ́ mọ́ ranjú mọ́ lẹ́fẹ́ fi òfin lẹ́fẹ́ fi dálégbodò táwọn ò ní gbà táwọn èèyàn kí Sowore mẹ́sàn-án mẹ́wàá àwa náà sọ fún ẹ mọ́ wulẹ̀ kí Sowore mẹ́sàn-án mẹ́wàá well done Sowore we love you ìgbà tẹ́ mọ́ love Sowore náà rí ẹ̀yin náà so wọ́pọ̀ pẹ̀lú rẹ̀ kò kàn mí àwọn ti nọ́ọ̀tì kan ti jáde kò kàn wọ́n o àwọn student nọ́ọ̀tì kò kàn wọ́n o at this time o kò kàn wọ́n o àwọn aláòbí ibi tán so politics Nàìjíríà dín nìyẹn báyìí ó dá Sowore sá lòun ò ní gbà ọ ẹ̀sìn mọ̀ pé àwọn ọlọ́pàá kìlọ̀ fún lánàá pé ó coincide pẹ̀lú National Police Day náà fẹ́ ṣe ìránṣẹ́ kan òdì kan lọ́wọ́ bí Sowore ṣe sọnù òjò òun rò nígbà míì tó rùn ó tún ràn ẹkùn ní bímọ pé ẹkùn fẹ́ bímọ lónìí ó sì bímọ náà tó rà ti gbọ́ pé ní Rivers wọ́n yin tear gas lù wọ́n níbi tí kìíní àwọn ará Rivers gan wọn àgbàdo níbi tí emergency wà already bẹ́ẹ̀ náà ní l'Abuja báyìí wọ́n náà ti yin gáàsì lù wọ́n lọ Sowore náà sì rè kò ní gbàgbà Abuja ní ìlọ kò ní ìdúró lẹ́kọ̀ọ́ à ń bọ̀ bí àfún yín ní gbogbo bó sì lọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àfún torí mo ti ń gbọ́ tán ní wọ́n rọ̀ṣì àwọn kan lọ sí hospital wọ́n ti yin tear gas làwọn kan ẹ̀kíní kan ó dà kọ́lọ́n sáà mọ̀jẹ̀ kan tún yin live bullet torí wọn ìgbọ́ràn àmúbọ̀ àfún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bá wá kó ń bẹ̀ tán
bàbá kò ń bẹ̀tàn ilé láti káre ogbó rẹ̀ ńlẹ́ o níbi tá a ti gbọ́ pé àwọn haúsá wọ́n ń dún kúkú lájà wọ́n ń dún kòkò mọ́ VDM very dark man wọ́n làwọn máa pa. wọ́n ní ó ń gbèsè lóye ó ń sọ̀rọ̀ Deborah náà pa lọ́jọ́ sí wọ́n ní tòun náà bá ṣe tí Deborah ṣe àwọn ò ràn lọ síbi táwọn ràn Deborah lọ. wọ́n ní tí ò bá so agbẹjọ́ mọ́wọ́ páwọn ọ̀ràn kó mọ̀ dá sí ọ̀rọ̀ ẹ̀sìn àwọn wo eléyìí tí ń fẹnu já wáyà kiri o tó ń sọ pé kìnnì kan kàṣà kìnnì kan káwòdì pé tí ọwọ́ àwọn bá bà á àwọn ò fi ọ̀nà ọ̀run hàn án. lórí yìí bá bọ́ sí mi lórí látòrí mi ló bá transfer sí orí ahọ́n mi bó bá ń kọrin wọ́n ń pe wèrè ní ó ń forí ewúrẹ́ jìyàn wọ́n ń pe wèrè ní ó ń fi tan àgùntàn jọ́ka wọ́n ń pe wèrè ní ó ń pẹ̀lẹ́lẹ́lẹ́ ó ń pẹ̀rún àgùntàn lóru èèyàn pípa wà jẹ́ nǹkan kan sí wọn. àpọ̀ ni ẹ sáré yìí fọ́nrán kan tá a mú wá fún yín lánàá tí lọ́ọ̀yà ní àwọn ti bẹ̀rẹ̀ ẹjọ́ àwọn fẹ́ kàn ti gbogbo lé kéwú pa nítorí gbogbo nǹkan kọ́ wọn ń bẹ̀ ní ìsìn pípa ni kí ló dènà gbogbo fọ́nrán kan ìyá mi Caroline sẹ́ndì fọ́nrán kan sí mi wọ́n sì lé bọ̀bọ̀ kan débi kan wọ́n sì ń salada wọ́n sì ń sọ haúsá wọ́n sì fi àdá gé lọ́rùn ẹ̀jẹ̀ sì ń tu ó sì súnmọ́ ẹ mọ̀ bí ìgbà kan bá pa ewúrẹ́ tí kì ní ibi tẹ́jẹ̀ ibi iṣan tó máa ń kù tẹ́jẹ̀ máa ń gbà níbi ọrùn yẹn ó sì tún fi rẹ̀ báyìí haúsá náà sì ń sọ tí yẹn sì ń bẹ̀ wọ́n bóyá ó bú mọ̀mọ́dù ni bóyá àmọ́ tó pa ọ́ pọ̀ ó sì wá jọ̀rọ̀ wàhálà ọ̀rọ̀ ẹ̀sìn pa VDM wọ́n sì paná sọ̀hún wọ́n bá pa VDM ẹ rò pé justice lè wà torí pé VDM wọ́n mọ̀ orúkọ rẹ̀ justice yóò wá tí ìmọ̀ bí Nàìjíríà ṣe yọ̀dín bó ṣe bàjẹ́ só tí ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ò tí ìmọ̀ bẹ́ẹ̀ bá gbọ́ àwọn àṣírí kan ní ṣùgbọ́n yóò ṣojú gbogbo wa Ọlọ́run ní má wàá kó nínú ìgbèkùn yóò dà wọ́n lédèrú bí ìgbà àtijọ́ bíi ti Mount Babel yóò dàn lédèrú táwọn ò fi rọ́nà lọ. ó dà ní ìríjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wọn ní pápá àpá ẹ̀jẹ̀ àwa mọ̀ wọnú abala tí ó mọ̀ kan abala sánáwọlé gbọ́ ẹ̀yìn mọ́ mi ó yẹ ẹsẹ̀ chíìsì mú sí ẹsẹ̀ ọlọ́ọ̀sà sínú mo ti fẹ́ yà ìbá ń tẹ fíláàsì yẹn àyà fọwọ́ rẹ̀ tẹ̀ mọ́lẹ̀ mú ọmọ tí ń ṣe kámẹ́rà píktù ayọ̀ náà la fẹ́ yà pàkà mo ti sáná fíláàsì sí lójú ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news àkọ́kọ́ ń bẹ nínú ìròyìn sánáwọlé ètò yẹn já fún ìròyìn ọ́pdẹ́ẹ̀tì lórí ti Natasha a fún yín lọ́pdẹ́ẹ̀tì lọ́jọ́ sí pé lórí àwọn tí wọ́n náà kó signature jọ arábìnrin tó ṣàgbọ́dẹ̀gbà rẹ̀ àárí mọ́ ìmíì látún mú wá fún yín lọ́jọ́ sí tó láwọn ò ní gbà wọ́n ó tún rí kọ́ọ̀lù ṣe àwa gbọ́ pé wọ́n lè tún ṣe pé kò ṣeé ṣe wọ́n bá ti níjàkulẹ̀ báyìí wọ́n ti ní náà nù wọ́n níjàkulẹ̀ of this same number pé nọ́mbà àwọn ò wà adequate wọ́n ní ìjàkulẹ̀ yẹn ń gbà àti dínòmìnàyè wọ́n gbà láàyè kan tún mi ṣe eléyìí tán eléyìí lérí páwọn ó tún mi ṣe Natasha náà ti wá ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ó ti double cross wọn wájú ó ti wá competition sí IGP ọ̀gá ọlọ́pàá Nàìjíríà wípé intelligence wà ẹ̀rí sí wà àwa náà sì ti rí inú ẹ̀rí yẹn wípé wọ́n forge signature ni pé 204,000 nínú 250 tí wọ́n submit wọ́n ní INEC verify 204 pé 204 yẹn gan wípé kì í ṣe ojúlówó signature n tó mú yín tẹ́ ẹ kó èèyàn 250,000 jọ tán wá ní INEC wá láwọn verify 204 ìtumọ̀ rẹ̀ ni wípé 46,000 nú wọn ayédèrú ni signature. téèyàn bá sì wọṣọ funfun tó ní àbàwọ́n kékeré kí ló ṣe aṣọ funfun yẹn ṣé ara yín gan ó yà yín tẹ́ ẹ bá wọ̀ ń patí ọkàn yín bí àbàwọ́n yẹn ni ó wà ìgbẹ́ kínkín létí àwo bójú bá kú òun bẹ́ẹ̀ sọ́kàn lè kú òun bẹ́ẹ̀ ni nítorí ẹ̀ làwọn èèyàn ṣe sọ pé ń tó mú
kí èèyàn tán fi lè rí kó tiẹ̀ ṣẹyọ kan tán rí ayédèrú signature nínú kan rẹ kó tiẹ̀ ṣẹyọ kan kó mọ̀ jẹ́ 46,000 kó ṣẹyọ kan náà rí ó ti nullify gbogbo kìíní yẹn pé ayédèrú pọ̀ nù tán kó jọ kì í ṣe 2004 ẹnìkan ó wá competition sọ́gọ́ ọlọ́pàá pé ó yá woman yẹn fẹ́ kó wá rojọ́ èèyàn gbọ́dọ̀ jẹ́jọ́ lórí ìṣẹ̀lẹ̀ yẹn èèyàn kan gbọ́dọ̀ jẹ́jọ́ woman yẹn tó kó wọn jọ gbọ́dọ̀ jẹ́jọ́ àfi wọ́n ṣe ọ̀pàpà parada rẹ̀ pàṣípààrọ̀ rẹ̀ láàbárí mọ́ ẹlòmíràn gbé wá ẹlòmíràn yẹn la mú wá fún yín jẹrin tó ní sì máa kọ̀ǹtínú pé tí kìíní sọ ní inadequacy pé kò tó kíni ebi tí ẹnu rẹ̀ náà ló fi sọ wípé 250,000 people lè submit fún INEC ṣùgbọ́n INEC verify 2004 kí ló ṣe 46,000 kìíní kan yòókù tí INEC nígbà kan verify ẹ̀ tán kò dànù fake signature so ó ti nullify gbogbo ẹni tó mú yín fi fake signature sáàárín àwọn kan ẹ fẹ́ kó pọ̀ sí i wọ́n ló yẹ kí arábìnrin yẹn mọ́ bí wọ́n ti gbé travel ẹlòmíì ti ṣe pàṣípààrọ̀ ẹ̀ sàn tó fẹ́ wá òdodo nìyẹn sàn tó fẹ́ wò òótọ́ nìyẹn ṣùgbọ́n látàṣà tí lóhùn nígbà o ń jọ bí ẹni pé gbogbo antenna ẹ̀ tàn lẹ̀ báyìí ni pé òun mọ àwọn tó ń bá dì í mo wá rántí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n nípa èrò wọn la ó dá wọn lẹ́jọ́ Natasha wọ́n sáré títí wọn ò lè bá ẹ ó sáré títí dọ́dọ̀ Jésù orin ìdùnmọ́ mi ẹ ti ń kọ́ lọ lọ́kàn yìí ó dáa torí àní táìmù ẹ jẹ́ àwọnú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé inú abala sáná wọlé ìròyìn tí ó mọ̀ tẹ̀lé nìyí ẹ jẹ́ àdé Plateau amúròyìn kan wá fún yín a ní wọ́n pa 52 people àwọn agbébọn wọn ló ti increase sí 80 látàádọ́ta ó ti di 100 mo ní làwọn ọmọ Nàìjíríà kan wá ń fi gbé ta wọ́n ní ṣe ráyé rójú ayé o wọ́n pààyàn kan rivers o tó fi declare state of emergency wọ́n wá pa odidi 80 ó ń lọ 100 wọ́n sì ń káàyàn lọ àgbọn kankan làwọn ìwà ní kan rí declare state of emergency Plateau náà wọ́n ti ń pààyàn Plateau ti pẹ́ pé bẹ̀yẹn gan ló yẹ káàrẹ́ ti declare state of emergency pé ṣe torí pé wọ́n ní epo ń bẹ̀ wọ́n sì ní nǹkan àlùmọ́ọ́nì náà ní dá wàhálà alẹ́ àwọn kan ní repressal ni wọ́n ní àwọn kan retaliate ni ṣùgbọ́n àwọn kan ní banditry ni àwọn kan ní agbésùmọ̀mí ni bàbá kan ti ẹ̀ sọ tó jẹ́ olórí àwọn CAN ní àwọn northern states head of CAN Christian Association of Nigeria ó ní ẹyẹ pé wọ́n ní Fulani herdsmen mọ́ ó ní wọ́n mọ̀ pé àwọn náà wà ń díẹ̀ ṣùgbọ́n bílì sí wọn iṣẹ́ bí wọn rìkísí wọn ìpànìyàn wọn ó ní oníkẹ́ fi identify wọn bẹ́ẹ̀ bá ti ẹ̀ fi Fulani sí tán daran ẹ fi daran pààyàn sí i ó ti tá àpò tó yẹ kí wọ́n proscribe tó yẹ kán proscribe àwọn aráabí wọ́n ti tá àpò pé bọ́ ṣe ń pè wọ́n ní Fulani herdsmen yẹn wípé àwọn Haúsá wọ́n ní soft skinny fún wọn ẹ mọ̀ pé àwọn èèyàn àwọn ní kíní irọ́ àwọn apààyàn lélẹ̀ ẹ proscribe wọn gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ Fulani herdsmen kẹ́ ẹ mọ̀ pé àwọn apààyàn nìyẹn ẹ bá ń tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́jà bọ̀ lẹ́nu èèyàn kan sí méjì bẹ́ẹ̀ náà láàdọ́dọ̀ bàbá tó sọ̀rọ̀ ẹ̀ náà àtàwọn míín náà lẹ́nu lọ́rọ̀ ń bẹ́ẹ̀ káwó bó ṣe lọ ní Plateau sí wọ́n náà sì ń wá òkú àwọn èèyàn ó increase sí àwọn agbébọn ló pa wọn wọ́n sì yẹ lẹ́yìn àwọn Fulani herdsmen àwọn yìí kan wọ́n wá ń jáde wọ́n ń kọ lẹ́tà wọ́n ní àwọn ti bá àwọn stakeholders àwọn sọ̀rọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára yóò sojú gbogbo wa Nàìjíríà à ń kìlọ̀ fún yín ẹ gbọ́. After when the security came to rescue us, honestly we discovered that about 35 corpses that were buried now, and also 18 people were injured. Some are in the hospital. Wednesday, around 3:45 p.m. That's in the evening. We were just in the town, just had gunshots, firing gunshots anyhow. We started running, our people run. Some of us escaped, and then that was what happened. They started everybody around, and I also lost my uncle by name Simon.
Banghas. He's also a vice principal. He's a principal at GSS Manguna. So I also lost him. I just hear gunshots as I was about to peep to see what is happening. The shots are also on me before I could understand. The people are running helter-skelter. After that, I went on rest myself too. That is how people were disorganized. It's very clear that this is land grabbing. And this has happened over the years on the Plateau. So it's not a new thing we're facing on the Plateau. This is not the first time. What we are just saying is this must stop. And what we are encouraging our people, you must sleep with one eye closed. You will have to understand, this is like you rightly put it. They have been ongoing for decades. For over 20 years, we've been having this. But if issue of security and generally things like this is relative. Generally, security is, we have to look at it from the point of what was happening before and what is happening now. I think we have moved a little bit forward. Ẹgbọ́n 20 years ago kò sí improvement. Nuru Ribadu tó jẹ́ NSA òun ló sọ̀rọ̀ yìí o. Nǹkan tí ń ṣẹlẹ̀ sí láti 20 ọdún sẹ́yìn 20 years. Ẹ rí nǹkan kan ṣe sí. Ẹjọ́ náà lẹ tún wá ń rò. Ẹ lẹ ti move forward. Welcome back. We're not done with the conversation around what's going on the Plateau. We're being joined in the program by the chairman of the 19 Northern States and the FCC, Reverend Joseph John Hayab. He joins us from Abuja studios, as well as Mr. Samuel Jato. He touched on some of the matters, but he didn't paint a good picture. First, I want to make a correction on the impression we're having. The Plateau issue that we're facing today, it is because of the last incident that we're talking about the Plateau, but in context, it is the entire landscape of northern Nigeria that is affected by these issues. So let's not isolate Plateau, because that gives a negative narrative to the state. And that is one of the issues that we need to correct now. The issue at the crux of the matter is land grabbing. The issue of ethnicity and all that, I think they are just on the side. It is land grabbing, because how do you explain when you kill, you maim, you clear them up, and you take over their homes and their farmlands? What is that? That is land grabbing. So when there is, he was painting a picture. The last incident was not a reprisal, because we don't know what happened before this happened. On the afternoon around 3 p.m., the people in Hurti village were just going about their normal activities, and people came in a motorcade of over 20 motorcycles and started shooting sporadically within the village, passed, and as the women and children and everybody ran out of the village, they now started burning the houses. They looted their farm produce, their potatoes and all. What do you call that? It is theft, it is land grabbing. It is banditry. And that is what is across the landscape of northern Nigeria. It is not synonymous with only Plateau State. What is your own interpretation of what is played out here? Because we have a lot of version depending on who we speak with. Thank you very much for bringing me up. And sincerely speaking, the trouble in the Plateau, as the Secretary to Plateau State Government said, it's not just in the Plateau. It's actually in most communities that call themselves the Middle Belt. The challenge is that every day you wake up, some strange people will come and attack you, come in numbers, attack women, attack children, wipe out an entire community. And you ask yourself, what exactly are they looking for? And that's why the interpretation is that it's land grabbing, because when you create fear in the minds of the people, you chase them away from their ancestral land, you take what rightfully belongs to them, and probably after some months or years, they cannot come back because they are not certain if things are well, then strange people will come and take that place. And so that's where the land grabbing comes in. But you cannot also do away with what the general said. I've been in development work for some years, and I used to argue a lot with people who say that our crisis is farmers' herders. And I say, no, wait a minute. I grew up to know farmers' herders conflict. I know the herders do know the farmers or the herders do not have gun. I don't just because someone encroached in a farm or an animal is killed, they may exchange words angrily, but they have a way to settle it. But we have criminals who have taken over our land, who come with sophisticated weapons. We call them herders or farmers. This is where the use of those terms becomes quite complicated and continue to extend this evil. Because until we begin to call a criminal, unless we begin to call someone who do something evil, that what he's doing is wrong, we are not going to go after them. So the challenge is actually multifaceted. We have the criminal part of it. We have the land grabbing part of it. We have also the issues that sometimes people think they shouldn't say that exist. The manipulation of politics or the joblessness of young people, and so much, and so on and so forth. You can name them. These things keep going on. And you ask me a question, why the Middle Belt? You all know that the land is fertile. You all know that the land is actually good for whatever those who are interested.
ó yẹ káàbọ̀ padà jẹ́ sáré dé Kebbi lẹ́gbẹ̀ẹ́ Sokoto Benin Kebbi bẹ́ẹ̀ láti gbọ́ wọn ní permanent secretary kan ní ministry kan bẹ̀ wọ́n ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ ní kúnlẹ̀ ní sọ wípé ẹjọ́ ẹ dáríjì òun bó ní astagafuru láì pé ẹjọ́ òun tọrọ astagafuru láì kí ló ṣẹlẹ̀ wọ́n ló give lecture kan níbi tó ti ń ṣe wáàsí ló bá sọ ó ní àwọn tí máa ọkùnrin tí máa bọ́kùnrin sùn obìnrin tí máa bóbìnrin sùn àtàwọn tí máa bá àwọn ọmọdé sùn láti dì í àwọn tí máa fẹ́ ọmọdé tí ò tí gbòkògbòkògbò bí ìgbà téèyàn bá rè gé àgbàdo kòdòkòdò bó ni ó ṣe rí ọlọ́mọ síkàtà ni bá a bá gbọ́ ọlọ́mọ síkàtà láàrin àgbàdo nígbà náà tá a bá ń yin àmọ́ sọ fún mi mọ́ ọlọ́mọ síkàtà tí máa tí ìgbó báyìí tí máa ju tí máa ní kíní tí máa ní àgbàdo rẹ̀ máa dàbí ìbejì tí máa jọra wọn ọmọ rẹ̀ ọmọ àgbàdo rẹ̀ tí máa rí bákan kì í dàbí àgbàdo kì í fọ́ọ̀mù kan tí máa ní gáàpù ó ní nílẹ̀ Haúsá ó tú àṣírí wọn tán nínú kíní ó wá ń kìlọ̀ fún wọn ó ní wọ́n ti ń pọ̀ nílẹ̀ Haúsá o àbòsí pọ̀ nínú ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ Haúsá ń sọ ti mùsùlùmí Yorùbá o mùsùlùmí ilẹ̀ Haúsá àbòsí pọ̀ nínú wọn ní wọ́n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ wọ́n mọ̀ fẹ́ sọ lóko pa pé àwọn ò ṣe tí ò dáa fún àwọn ò ṣe tí ò dáa fún pé ó tẹnu àbùkù lọ àwọn ní ìlú tí wọ́n ti ń ṣe ẹ̀sìn mùsùlùmí ni wọ́n wá ń parọ́ wípé kan ó yá mú wọn jáde látàn fojú ẹ̀ hàn ìmọ̀ ló náà bá ń rawọ́ ẹ̀bẹ̀ pé òun ò sọ bẹ́ẹ̀ mò ń kọ́rọ̀ òun jẹ́ o èébì tó ń bí lórí ọ̀rọ̀ òun ti kó mi òun ti kó jẹ kò sí bó ṣe lè rùn tó òun ti kó jẹ ọjọ́ kejì náà ní rawọ́ ẹ̀bẹ̀ pé èébì ọjọ́ kejì náà èébì òjò sí ni èébì òjò ló bá kó nǹkan rẹ̀ jẹ nígbà tán halẹ̀ kú mọ́ páwọn padà nù wọ́n sì pa náà nu ara wọn náà ni fígọ̀ tó ń sọ bó ń ṣe sọ wípé àwọn ọkùnrin tí máa bọ́kùnrin sùn wọ́n pọ̀ nílé Haúsá pé rọ́ lòun pa o òun ò ní ẹ̀rí rẹ o mo nígbà tó ti sọ tán tó ń sùn gbà tó ń sọ ni wọ́n ròyìn wọn ìjábàlẹ̀ àwọn ìyàwó wọn lóòótọ́ o bá a sì gbọ́ o gbẹ̀lẹ̀ náà ti sáfù àwọn tájọ jẹ́mẹ̀tì tó jẹ́ Haúsá tí wọ́n wà sáàfù tí wọ́n tó jẹ́ pàwọn náà ti sáàfù ṣùgbọ́n ọmọ ìlú yẹn ni wọ́n ṣùgbọ́n wọ́n kàwé tá a bá ń bẹ̀ my God wọ́n máa ń ròyìn fún wa ó tiẹ̀ lọ́dún kan tán ṣe ń gbà náà tán ń nara wọn lẹ́gbọ̀n ẹgbàá ń ṣèjú wa báyìí ó lọ́mọ kan wọ́n yìí sí ìwọ pátá ẹ má jẹ́ ntàn yàrá ìwọ pátá inú ìró wọn lẹ́ẹ̀tì mọ́ ẹ dáríjì mi pé mo sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí mo fẹ́ fi ṣàlàyé ọ̀rọ̀ nílẹ̀ ni wọ́n yìí ìwọ pátá ọmọbìnrin tán wá fẹ́ yìí àwa gan tá a jẹ́ kọ́pà a mọ̀ wípé kì í a mọ̀ boyfriend tó rà máa ń rí wọn kọ́nà a mọ̀ boyfriend èmi náà wọ́n tẹ̀lé ìsọmọ Haúsá wọn ò fọmọ Haúsá rí ọmọ kọ́pà tí mo tá a jọ pàdé ńgbà mi a mọ̀ tẹ̀lé olódò kan ń bẹ̀ odò arúgbóngbù ní Kẹ́bì òun ló flow gbàbẹ̀ á lọ kànjọ́ mọ́ lọ gbatẹ́gùn so a máa ń rí àwọn ọmọ ẹgbọ́n kan pò ń bẹ̀ àkàn ọmọ gbatẹ́gùn ni so láwọn ọmọ Haúsá tó jẹ́ wípé ẹ mọ̀ rí wọn kọ́nà máa ń rí ọmọ tó fẹ́ ṣègbéyàwó yìí obìnrin a máa rí pé kì í ṣe èèyàn kan ní máa kọ́nà rẹ̀ a ṣe gbogbo wọn ní ń bá a sùn ṣùgbọ́n nínú gbogbo wọn tí ń bá a sùn yẹn ilé tó fẹ́ wá láti ìlú mi ni nínú gbogbo wọn tí ń bá a sùn kì í ṣe ojú ara náà tí ń bá a sùn ẹni bo ṣé àwọn àmọ́ sọ̀yún lórí afẹ́fẹ́ ni ṣé àwọn sọ̀yún lórí afẹ́fẹ́ ni omusu ilé ìgbẹ́ wọ́n ní kí ní yẹn bá wọn jẹ́ gan bí kọ́jọ́ wọn ní ọ̀dọ̀ wa ló ti strange kí ní yẹn bá wọn jẹ́ gan ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké tán máa ń fẹ́ yẹn náà wọ́n ní tán máa ń ṣe fún àwọn ọmọ yẹn nìyẹn torí ẹ̀ wọ́n máa ń ní àìsàn kan báyìí mo ti gbàgbé rẹ̀ wọ́n máa ń ní sùn wọ̀nyí débi ojú ara gangan ibi ìdí gangan náà ìyún lélẹ́ ìwà fi preach báyìí láàrin wọn náà bóyá ó ti rójú kan bí sí méjì ní àwọn alágbára ni wọ́n preach lòdì sí i àmọ́ ló yá bẹ̀bẹ̀ ó sáà ti bẹ̀bẹ̀ o ṣùgbọ́n ìròyìn ti jáde àwa sì ti gbé ẹ jẹ́ àpò ń bẹ́ obìnrin Kẹ́bì ẹ má gbàgbé o lẹ́gbẹ̀ẹ́ Sókótó
ẹ̀hàn làwọn ará bíi wọ́n ń bá ẹran sùn wọ́n ń bá màálù sùn láti ní ẹyẹ ẹ sá fún màálù wọn. ẹ mọ̀ bẹ́ẹ̀ bá jẹran ẹ rèé ra àgò ẹ rèé ra mùsòrò lọ́jà àwọn náà ń sìn tàbí kẹ́ ẹ máa jẹ ewúrẹ́ ilẹ̀ Yorùbá orúkọ wà bẹ́ẹ̀ tí máa ń rùn yóò rùn dénú ọbẹ̀ bẹ́ẹ̀ bá rí léyìí tó ti gbó yóò rùn dénú ọbẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe lo mọ́gí oníyọ̀ sí tó kẹ́ ẹ fi dàdá wà kẹ́ ẹ fi rúṣe yóò rùn. ẹjẹ́ wá pò ń bẹ́ o nínú ìròyìn táwọn fi káde abala comment section lẹ̀ ẹjẹ́ á dé ọ̀dọ̀ minister for works wọ́n pariwo lé lórí èèyàn kan wọ́n tiẹ̀ lé èèyàn kan fẹ̀sùn kàn wípé ó béèyàn yẹn ṣe bí eléyìí tán irú ẹ̀sùn tó fi kan àpàbí ṣùgbọ́n oníkan mẹ́rin jáde òun òṣèrú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn bá ṣe máa ń ṣe nù. ló bá ganu sí máìkì nínú town hall meeting kan ó ní bọ́n ṣe wà yìí ó lóun rí àwọn fídíò kan tán kan kóra wọn jọ wọ́n pera wọn diaspora àtàwọn kan náà Nàìjíríà wọ́n láwọn ò ní gbà pé títí Lagos Calabar road tóun ṣe táàrẹ Tinubu ní kò ń ṣe pé òun ti jẹ ilẹ̀ àwọn òun ti jẹ ilé àwọn wípé àwọn ò ní gbà o kìnnì kan ló bá bọ́ síta wípé ẹ̀ ní gbà fún ta ni rí súra èmi ló kàn lára àwọn ìgbà táwọn bá ti láwọn ó ṣe nǹkan àwọn ó ṣe nǹkan ni pé ilé ọba wà nú àwọn tí ó nílẹ̀ ń bẹ̀ nígbà tó bá gbọ́ pé òun lòún wà ní project ọba yà gba ó yà káwókè àwọn ti sanwó kìíní fọba àwọn ti san damages fọba pé gbogbo damages náà sì ti san nísìn àwọn ti san 16 billion naira mo ní nínú ara owó project náà 16 billion naira sákọọ́lẹ̀ rẹ̀ wà ṣé ẹ lè múwé ilẹ̀ àwọn ìwé ilẹ̀ tẹ́ ṣe damages tẹ́ sanwó ẹ̀mú ara bí wọ́n ṣe rẹ̀ ibi tẹ́ ẹ̀ nílé trace yẹ EFCC ò nílé trace yẹ ìwé ilẹ̀ àwọn tẹ́ fún damages tẹ́ sanwó fún náà lọ́rọ̀ kan wọ́n láwọn kan wá kóra wọn jọ pé odidi ọba gan gbalẹ̀ rẹ̀ títí jẹ́ wọ́n sì fún ní value iye owó rẹ̀ tí òfin nìkan fún ẹ̀yìn wọ́n ń kágídí borí ẹlẹ́rìí gbà wọ́n gbọ́n lọ sí ilé ẹjọ́ náà bá sa àwọn sáànù tó gbójúmu ní owó wo lẹ fi sanwó sáànù ebi inú owó iná lẹ ti owó tán fi ṣe títì wọ́n ní sáànù 7 làwọn gbà lòdì sí yẹn wọ́n lù sí at the end of the day ẹ̀yẹn bí wọ́n kìlọ̀ fún wọn o kàn gbowó o àwọn làwọn ò fún wọn lówó mọ́ àwọn tí ń pariwo àwọn káàkiri pé wọ́n jẹlẹ̀ àwọn fẹ́ wá invest sí Nàìjíríà pé ṣé báwọn ti fún yín lówó ẹ̀rì ralẹ̀ sí bòmíì ṣé ẹ fẹ́ kọ́lé sójú títì ni mo ní ó dáa o tí ìmọ̀ wọn tẹ̀ ń bá fà ẹ bá tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bá padà dé káwá mọ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ àyà nínú abalẹ̀ èèyàn olólùfẹ́ wa. That we had done before. This is where we intend to follow. And of course, it is cheaper for us to follow here, because we will take some from the sea, and we also have the benefit of the ocean. But when we're confronted by the African Plus and then MTN, and of course the road to Mr. President, we were directed to do everything not to touch the cable of, so we appeal to Lagos State government to give us a new right of way. Let me say that the federal government has no powers over the land unless if it is within 250 meters from the sea shore. Otherwise, it's the Lagos State government. So it's the Lagos State government that gave us the new alignment. Can we see the new alignment, which now avoided the upper one? That's the upper one. You see. So that is what we have done. And to get to this point, it's not a broom that you bend. So we had to start avoiding the entire stretch. You can see our, you can see the red is the cable. You can see the previous alignment, and you can see the upper section is the new alignment. And so we had to start from kilometer 13, and we started to bend. Can you show us there? Yes, that's kilometer 13. Yes, you can see how we now veer off. So show us the new alignment from there. Continue. Yeah, that is from here. Is that correct? So go ahead slowly. So that is the upper section, and so all the buildings within this section were avoided. But the major target, for us is the cable. Is the cable. So if we had followed the red line, it's cheaper for us, it's better for us. But
that is going to cause a lot of problems. So this way we followed. So show us kilometer 18, where the international woman, is. Where is it? Is it there? No, you see the front. That is kilometer 18. Yeah, but it is. Now show us the properties there. Properties, show us a different, the properties within that location. I want you to show the gatehouse of the woman. This is the place. Look at it. Did you see any building there? No. That is the place. That is the place. No building. Internet does not lie. Pictures do not lie. This is the location. There is no single building. So I wonder where the $250 million is. Inside the swamp, sir. Is it buried inside the swamp? So that we can all go there to look for it. Yes, sir. Can you show us the gatehouse? There is a gatehouse there. Aha. Look at it. Go forward. You'll see the gatehouse. This sand you are seeing, now we put them on. You see the gatehouse. Is the road that is demarcating her distance. That is the only thing that is there. And we have enumerated it for payment. Look at it. That is the only thing that is there. There is nobody here who doesn't have this kind of gatehouse in his premises. So if this gatehouse is costing $250 million, the public should judge. So there is nothing on the land. You can see the land, even though it has been acquired for overriding public interest, the remaining section. This one is not our own. We passed through here, the people did not talk. But let me clarify that it's Lagos State government that has the right of occupancy that gave us this route, not the Rumai or Kesha. But I'm not angry with the woman carrying my name. My name was never mentioned in the US before, and I would like her to go to Canada and UK. Because when I finish, I don't know whether president will send me as an ambassador, so that they would have known me very well. So that is very important in this briefing. The landmark issue, you've seen it. We've also seen the international controversial woman, own place. And I want the public to place inquiry on the way of the $250 million. So that let it not be 419. Let it not be that somebody is collecting money and telling people in diaspora that we have built a state for you. We have done this, and it will negatively impact on the image of Nigerians. So we need to place, inquiry on the woman to prove where the $250 million is. We should all be interested. Not be so? Yes. Those, in agreement with me, say aye. Aye. Well, that is the public opinion. Kesha, round off. I'm sure you said to me this morning, you paid 16 billion, even though what was in our budget of the contractor is 8 billion. But I had to talk to the president. He said, minister, go ahead and pay them. So we paid about 16 billion today. There is still one or two people who, contesting theirs, and they took us to court. We floored them the first time, and the court said the court had no jurisdiction. I think they have gone to the state high court. We are also there. There are about 7 SAS that are defending us because we are doing the right thing. So apart from those few people, we have paid every other person. And I think Mr. President deserves, our, lungs of applause. Can we put our hands together for Yes. Now, this is what we have. And when I was on this route, I said to myself, if the street of Coastal Highway can be this, how will the street of heaven be? This is beautiful. I want us to go on this. Today, the contractor will speak for himself, but this is beautiful. This landmark. Yeah, that's landmark. You can see that the properties are still intact. Is it not correct? Did we tamper with the major, infrastructure of landmark other than the shanties? Can we say we have done very well for landmark? Can we? If you are clapping, clap very well now. Yes. These things, they don't lie. Because if you are, asserting, you have to come with proof. This is us. This is landmark. Even the new tower they are building, we made sure we avoided it. Okay, go ahead. Though they were all built on the gazetted alignment. But Mr. President, by his kindness, says, avoid what you can avoid. We're in use, and we had that problem of Independence Bridge. We wouldn't have had a problem because all you need to do is to come out by Jakande State,
get to Lekki phase, 1 and 2, and then you can from there link up to the mainland, So, we must know that in the next 10 years, it's possible that the population of Nigeria will get to over 250 million people. And if we don't construct new roads, presently we have a lot of traffic, jam in a lot of major cities in Nigeria. But this project is going to evacuate all the traffic jam out of the town, and then and that will be a big plus, for us. We are not only building for today; we are also building for tomorrow. Minister of Works, Engineer David Umahi, you have committed an abomination in Lagos State. How will you throw your federal controller of works under the bus? How can a federal controller of works authorize a construction of a road without you signing off? Why do you use people as a victim in everything you are doing? Why? Because you saw that the governor came out immediately and talked about it. Indirectly, what the governor told you is that people are on the ground that you are supposed to tell. There's a governor there in Lagos State. There's a governor in Lagos State. And you are supposed to work hand in hand with them. That is the same thing I'm talking about coastal roads. Let me tell you something that you don't know. This property we are talking about belongs to 70% of the Yorubas. 30% are just other people. These are Yorubas that stays in diaspora that want to come back to Nigeria and come for a habitable environment. But the only thing I want to tell you, like you are telling people that I am being sponsored against you. How will I be sponsored against you when I'm telling you the truth? When I just told you in front of you, even when I was in Nigeria, to do the right thing. And out of witch hunting, you diverted the coastal roads on our subject property. The same thing that you just did. You authorized the construction of the Independence Bridge. And now, you are putting the blame on your federal controller of works, Mrs. Keisha Olukorode. I will always say my truth, oh. You are the one that made mistake. That is why we questioned your environmental impact assessment on the coastal road. By the time that what you did, the harm that you caused on those diversions that you did on coastal road will start hitting Lagos State. That is when they will listen on this thing that I'm saying. Sometimes I say, thank God that this thing happened to our project property, because we don't even know the impunities that you all that are ministerial appointees, whoever, is causing. And normally, when they ask you, you said you are under, it is the president that authorized you. While I was there firsthand and saw you diverting a coastal road, doing a selective diversion on the coastal road alignment. I saw you firsthand doing it. And the next thing, I saw people gathered when I was in Nigeria. Remember? They came and you said, okay, this one, oh, you are the one that called me. Remember the woman that was wearing a hijab? You are the one, oh, you are the one, the young lady. You are the one that called me. Okay, come and show me your house. Okay, you push to save this house. Take it to the other house. Now, you are saving the people that are on the coastal road alignment earmarked by the president. And you are diverting it to the people that already has their coastal road right of way clearance. What do? A woman that challenged you, anybody that challenged you, you want to throw the person under the bus. Even a stakeholder meeting, when I was in Nigeria, that I came and I wanted to talk, you told the police officers to throw me away. You also want to instigate tribal war against me by saying that I am an Igbo woman that came, that the land is not your own, the land is not, it is even not my land. That land is not mine. It belongs to the diasporans. And we have been going all around. See, Engineer Vidomai or David, I have profiled you. You went to school. You have only a bachelor's degree. Listen to me. Listen to me. I want to warn you publicly. You have been doing a lot to stop the project. Listen to me. If I get further disturbances there will be consequences for it. Security, move her out. Madam. Ó dá ẹ káàbọ̀ padà ẹ ti gbọ́rọ̀ ọ̀rọ̀ náà lè ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o. So mú yẹ̀sì wá àbí káwọn onílẹ̀ náà àwọn onílé tílé wọn tán jẹ́lé wọn kán rè gbowó àbówó tán fún wọn ò káàyè ni. Ó dá wọ́n ti sọ ẹ sáàmọ̀ sọ́ra yín gbogbo ẹ̀yin ti diaspora káwọn bíúdà rọ kán mọ̀ fi irọ́ kan ìwé kẹ́ẹ̀kọ́ owó ojú eégún àní ìjọba ìlọ àyá ìwọ lọ́pọ́n súnkàrà ìwà gbé adébẹ̀nú abala àwọn olólùfẹ́ wá gbóhùn wọn sáfẹ́fẹ́ kó ganu sí máìkì gan kó pariwo tó kó yí amplifier sókè já gbóhùn wọn ní gbogbo ìmọ̀ràn wọn tán kọ sínú comment section wọ́n fà kó ṣòfò.
Oya mama o mama o mama o Olúwa dá màmá sí fún wa. Ìyáàfin Fọ́sàt Gárúbà ni mò ń perí wọn ní bàbá perí akọni. Àfidà lálẹ́ gàràgà ẹni lọ́jọ́ ìbí ìyá wa o. Ẹjọ́ ẹ bá gbàdúrà ẹ bá rànjọ àdúrà lé ìyá wa lórí o. Torí wọ́n sọdún ìwọ́n sẹ̀mí o. Láṣẹ Ọlọ́run àbátá sì péjú bọ́n ṣe ọdún ni. Láàbọ̀n sẹ̀mí láṣẹ Ọlọ́run àní wáyà kankan ti lórí ìkànnì yìí o. Ẹjọ́ ẹ bá ń fàdúrà ràn lọ́wọ́ ẹ bá gé kéèkì ti aránṣẹ́ o. Happy birthday to you ìyá wa Fọ́sàt Gárúbà ìgbà ọdún kan o. Ẹni tí ẹni dín láṣẹ Ọlọ́run yóò mọ yẹ yín ni kò ní yẹ ẹlẹ́ fún yín o. Ẹ jọ̀ọ́ mo fẹ́ mọ rọ́wọ́ àdúrà yín nínú abala comment section. Ìkan lára àwọn olólùfẹ́ wa ni wọ́n yá yìí wọ́n ti mú ó dà ibo ní ká fi ẹgbọ́ ẹ send the address ibi tá a ti pàdé tá a ti ṣe pàtì tá a dálẹ̀ fún gbogbo àwọn èèyàn. Happy birthday to you ma. You will do much more on the surface of the earth. You will be celebrated pẹ́pẹ́pẹ́ láyé. N ò fẹ́ sí èbò torí èbò tí ń kọ́ lẹ́nu. Happy birthday and many happy returns. Ẹ káàbọ̀ sínú abala comment section fún tòní o. Abala èèyàn olólùfẹ́ wa Andrew Amọ̀tẹ̀rẹ̀ bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní o. Ìyẹn tó ṣẹlẹ̀ ní Ṣàgámù nítorí gbogbo ìwé ìròyìn gbé síta ní òní Sunday. Gọ́vnà Ogun State ti kó ọlọ́pàá pẹ̀lú Àmọ̀tẹ́kùn síbẹ̀ láti Saturday permanently. Ìròyìn méjì ni ìròyìn kan wà tán láwọn Fúlàní dáná sun kìíní ní Ṣàgámù. Ìròyìn kejì ni tàwọn ọlọ́pàá yẹn ṣẹ̀ṣẹ̀lẹ̀ ni tí ibi tí wọ́n ti dáná sun oko là ń béèrè ṣùgbọ́n àwọn èèyàn ti sọ pé ó ti tó bí ọdún méjì tó ti ṣẹlẹ̀. Ẹ ṣeun bá mi yọ̀ dá fún yín. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ti rẹ́rìn yóò níbí báyìí o lórí Wike àti Bayelsa tí ń béèrè wípé ṣé orí ẹni tí ń sọ̀rọ̀ pé ibà panilẹ́rìn máa gọ́n sọ̀hún o sórí rẹ̀ wá pé tó ń fi Yorùbá pa ẹ̀dẹ́ wípé tán Yorùbá bá ti múra àjà táwa dájọ́ síjà pé ò ní rí wọn abẹ́ẹ̀ mọ́ rí ní táwọn ojú táwọn ará bí fi ń wò wá pé akànlé halẹ̀ ní àlè ìjà ìjó pàápọ̀ lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ náà ni at Debbie Ajéwọlé mọ́ mi ni why is Ṣeun Ọ̀kínbalóye washing time with this wasting time náà fẹ́ kọ washing ní typo ni wasting time with this economic advisor. Can he survive on 1,000 naira bí? Tẹ́ ẹ bá tiẹ̀ dórí péèjì tiẹ̀ gan ní ìsìn advisor sọnù gan fúnra rẹ̀ ó ti ń ṣe atótónu ó ti ń wàtúnwé asán tó ń sọkọ́ nìyẹn. Ọmọ Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní is exactly one of the problems of Nigeria with that wicked calculation of $1 to Nigeria's situation. Ìkànnì ọkùnrin yìí o ṣé Fúlàní jẹ́ kí wọ́n dá oko ní Nàìjíríà ẹ ṣe ìyá mi ó ti ń fẹ́ mọ yí ọ̀rọ̀ rẹ̀ padà. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Mosúnmọ́lá Olíwo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan wọ́n ní oore wo gan ni Tinubu ṣe fún Bayelsa orí ọmọkùnrin yìí ti bàjẹ́ lọ́rùn rẹ̀. Wọ́n ní ó ń bú Yorùbá ṣùgbọ́n ó ń pọ́n Tinubu lé iná lájú ẹnu rẹ̀ oníranù alátẹnujẹ. Mo nífẹ̀ẹ́ rẹ o Bobby mi wọ́n tẹ lọ́ọ̀fù sí mi náà nífẹ̀ẹ́ yín mọ́ mi yóò dáa fún ìhùn ní wáyìntì. Ẹ má pín ìfẹ́ mi pẹ̀lú èèyàn kankan o. Bẹ́ẹ̀ náà ni at Adetutu Craig. Orí tá a kọ lánàá tó mo ní mi ò mọ̀ wọ́n bá ń tún kọ wọ́n ní tèrè o tèrè ọmọ Olúwo àgbàmúrèrè ìyàgbẹ́ràn sílẹ̀ ó ní ń wá sódò àgbàmúrèrè. Mo ló dìgbò ẹ̀fọ̀n ó dìgbò erin àgbàmúrèrè kìrìjì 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 kẹ́ńkẹ́ lùkẹ́ ẹ̀sì yọ̀ọ̀dà fún yẹn ẹ̀sì ẹ̀kú ìnáwó. Bẹ́ẹ̀ náà ni at Ọmọ́táyọ̀ Akínúsì mọ́ mi ní do we have child protection services in Nigeria? N ò rò bẹ́ẹ̀. At Tina Ọláfúsì wọ́n ní ọ̀gá Bobby Ọ̀gbẹ́ni tí máa ń gbé wa débẹ̀ ọ̀rọ̀ lórí Tọ́pẹ́ Àlàbí akọrin Tọ́pẹ́ ò ṣe dáadáa o kò fi Jésù hàn nínú ayé rẹ̀ Tọ́pẹ́ Àlàbí fèèlì Jésù Olúwa ò ní jẹ́ ká fèèlì o ẹ kú sàmì o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kò ń kàn panulé lórí o. Káàntì Tọ́pẹ́ rè tún àwọn ṣe wọ́n lè páàsì Jésù kan páàsì next time o kàn mọ́ fèèlì o. At Tina Parker mọ́ mi dáadáa wọ́n ní Nàìjíríà wọ́n fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wo Nàìjíríà. Wọ́n ní 30,000 for being a good Samaritan. Go figure. In the interview with Sheun and the doctor, you cannot compare Nigeria to America. For the doctor to do so shows his ignorance of life in Nigeria. Bobby,
Thanks a million for the amazing work. Wọ́n thumb up sí wọ́n tẹ love oríṣiríṣi ẹ̀sìn mọ́ mi yọ̀ọ̀dà fún mi. Flower mi ń kọ́ mo ti rí. Àti àwàdọ̀ káàzó odolu atúnmíṣe wọ́n ní kọ́mẹ́ǹtì àná tí àwọn àgbẹ̀kọ̀yà hunters bá ṣetán láti jà fún ilẹ̀ Yorùbá kí àwa náà ṣetán láti finance wọn blasting ní south jẹ́ ọ̀nà àbáyọ sí Yorùbá nation kó máa lọ bẹ́ẹ̀ from Providence Rhode Island yọ̀ọ̀dà fún ìmọ̀ mi. Yeah, well, Aṣọ́lá Òdùmọ́sù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, you're too funny. Your laughter is infectious. Oh, I can't stop laughing as well. Ayọ̀ ní tiwa lọ́jọ́kọ́jọ́. Ayọ̀ ṣe é fi ṣeré. Ìdùnnú oúnjẹ Ọlọ́run ni. Oúnjẹ Ọlọ́run bọ́lọ́run ṣe tóbi tó. Oúnjẹ rẹ̀ ayọ̀ ni. Wọ́n tẹ̀ iwájú wọn ní orí Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Fásùà yẹn ti gbálẹ̀ 1,500 naira. Kò máa ra one agége bread mọ̀ dá lóhùn wọ́n ròyìn iye tó ń ta bread by long pàápàá jùlọ slice bread. At rẹ́mìrẹ́mì iye kan Trump brother wa ní Ọ̀gbẹ́ni Bobby Natasha now take Akpabole and his injustice chamber to most popular media network in the world, New York Times. New York Times they crying because of 14% tariff. Wait till they hit with sanctions start ẹ̀yin nìkan lẹ ní agbára sanction lọ́wọ́ àbí àwa gan hit yín pẹ̀lú sanction. Èmi ò tiẹ̀ mọ̀ pé Natasha tún ti lọ sí New York Times. Wow. Akpabio mi ò mọ̀ tó lè fi fọ ara rẹ̀ mọ́ wàláì. At Juliet Ayeni mọ́ mi ni ó ti ṣẹlẹ̀ tipẹ́ láti 2023 ló ti ṣẹlẹ̀ ìyẹn fọ́nrán Ṣàgámù sí mọ́ mi yóò dà fún yín. Àti ìyàwó àárín adé wọ́n ní hello Mr. Bobby wọ́n ní mama patient slogan is there is God ó bẹ́ẹ̀ ni òyìnbó ìsọnù ẹkú iṣẹ́ wọn tẹ lọ́ọ̀fù sí Ọlọ́run ní ṣéwù kì í ṣàwá o. Ìyàwó Fausat Garba wọ́n ní ó Bobby ṣé ẹ rántí wípé Wike ti sọ tẹ́lẹ̀ pé èyíkéyìí ìjọba ìpínlẹ̀ tó bá dá sí ọ̀rọ̀ òun yóò fara gbẹgbà bẹ́ẹ̀ ni ó sọ ààrẹ láti rí yìí onísọkúsọ ni olùdámọ̀ràn ìjọba yìí kò mọ nǹkan tó ń sọ rárá. Ó kàn tún fẹ́ fi sí ìjọba lọ́nà sí ni kí Ọlọ́run yọ ìran Yorùbá kúrò nínú Nàìjíríà wà mí ó wọ́n tẹ lọ́wọ́ sí àwọn náà ló bá Nàìjíríà débi tó dé yìí. Gbogbo advice tí olórí Nàìjíríà tó náà ń ṣe bí ẹni pé òun ló ń ṣe báwọn lè ṣe àwọn tó ń fún rèé àwọn tó ti Nàìjíríà gan bóyá ó bá ṣe dáadáa kórè wo advice ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Emmanuel Ẹniọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹsẹ̀ púpọ̀ ṣùgbọ́n àwọn Fúlàní ń pa àwọn ọmọ Yorùbá lógúnlọ́gbọ̀n ṣùgbọ́n gbogbo ìpànìyàn yìí kò kan àwọn ẹlòmíràn. Ọ̀gbẹ́ni Bobby bí Fúlàní bá gba ilẹ̀ Yorùbá ǹjẹ́ wọ́n lè ṣe lísàbídé abẹ́ẹ̀rí tí ó tán ṣe bí ẹni pé kò kàn wọ́n. Olúwa ni yóò gbà lọ́wọ́ àwọn ọ̀dàlẹ̀ Yorùbá o. Ọ̀gbẹ́ni Bobby ẹ má sì mí gbọ́ o don't misquote me bẹ́ẹ̀ ṣe sọ́nà ló yé wa ẹ ṣeun. At Prince Gabriel wọ́n ní Mr. Bobintin ǹjẹ́yìn Olúwo is a very proud person. Wọ́n bínú wọ́n fi àmì ìbínú síbẹ̀. Wọ́n ní Bíbélì sọ wípé ẹni tí ó bá gbéraga àwa yóò rẹ̀ sílẹ̀ ẹni tí ó bá rẹ̀ ara rẹ̀ sílẹ̀ àwa yóò gbéga. Olúwo gbéraga telling us he is same as Oni of Ife, the king of Iwo Muslims, only unfortunate. Ti wo iná ẹ bá ti dárúkọ òwò sọ̀rọ̀ rẹ̀ náà ni máa ń dùn èmi. Àmọ́ ìṣù ẹni náà ló tọwọ́ ẹni bepo. Bá mi Captain Mike Adesanya wọ́n ní àyà and Bobby let me box your brain about mama patient as she withheld her domestic workers for full 6 years as she forgotten it is those innocent children she used to rob Nigeria to steal money. She will open accounts in their names. Hid money during their regime. It is in them. She uses power to ṣé lóòótọ́ we shall see Yorùbá nation please come speedily. Wọ́n tẹ love sí okay. Ó lo àkáǹtì wọn bóyá àwọn èèyàn ò rìlíìsì owó fún ló ṣe mú àṣírí ẹ̀ máa tú. Ìyàwó Adésọlá Ọládèjì wọ́n ní Tọ́pẹ́ Àlàbí Yẹmí my lover náà sọ̀rọ̀ nípa yín ẹsẹ̀ jẹ́ o ìgbà kan ò lólé ayé o ìgbà kan lọ ìgbà kan ń bọ̀ láyé o tọ́mọ̀ ní bọ̀dá Yẹmí my lover náà sọ̀rọ̀ nípa àǹtí náà. At Olóyèdè Àgbì wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ mò ń jẹ́ wọ́n ní Yorùbá has lost a statesman, a father of the nation. Do you even know that Baba Olunloyo graduated in BSc mathematics at the age of 19 years? Wow, genius ni bàbá yẹn nìyẹn o. Mo kí gbogbo ọmọ Yorùbá wípé Ọlọ́run á tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere o. Àmín o. At Adéfolúkẹ́ Adégbàmígbé wọ́n ní Sákéwù Agbowóde ẹ̀ṣẹ́ òun rántí ẹ̀ lánàá kò wà.
orúkọ ẹ̀ sápá ń lórí àtbá mi orí ọláorí wọ́n ní ibà kí la fẹ́ sí ọ̀rọ̀ àwọn kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn ọmọ Ìwó olódò ọba tí wọ́n máa ń fa nǹkan tàbí kí wọ́n máa bá wọn ta nǹkan sí kọfí wọn. orí ọláorí from Dallas. ọjọ́ tí n bá dé Dallas wọ́n kọ́kọ́ fòlù iná. Mọ́mí at olórí eyoge tèmi nìkan wọ́n ní I've been wondering why I'm so passionately attracted to you. Wow, èmi nìkan tán. I now feel relieved to learn that we're both born in Ile-Ife, but I'm pure Ìjẹ̀ṣà woman. Ìjẹ̀ṣà nire. Mọ̀mọ́rẹ́ àgbẹ̀ bàbá àgbẹ̀ through and through. God's good and will continue to bless your work in Jesus' mighty name. Amen. Wọ́n tẹ lọ́ọ̀fù sí èmi náà sún ìbò sí wọn. Ẹ ṣé mọ́ mi yóò dáa fún yín wò ní wáyé tì. Ìyá mi rí Scott Adigun wọn ní mo sálámù sí gbogbo ilé o. Sàlámù alékùn ò nílé. Wọ́n ní a kó ìsinmi òní o. A sì ọ̀pọ̀ rẹ̀ láyé àti láàyè tó dára wà mí o. Ọ̀rọ̀ Nàìjíríà ti dojúrú gan-an ni o. Kí Ọlọ́run jọ̀wọ́ gba orílẹ̀-èdè wa fún wa o. Ó dojúrú bí ìgbà téèyàn bá da gàrí mọ́ ráìsì. Gàrí tútù mọ́ ráìsì tútù. Láìpẹ́ jọjọ́ àṣẹ o kó gba ilẹ̀ wa fún wa o. Inshallah. Much love. Salam. Brother mi ní ẹmọ ní ọmọ mi. Wọ́n tẹ lọ́ọ̀fù sí mi. Àti yáwá Ìyábọ̀ dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bí orin yẹn ṣe lọ nìyí o. Rere ọmọ Olúwo àgbàmù rere. Ṣé pé rere ni? Tẹ́rẹ́ làwọn ń bí sí. Ìyá fẹ́ràn sílẹ̀ ó ní ń kó dé. Ṣé àgbàmù rere ó ní ń kọ́ dẹ̀ sí. Bàbá fẹ́ràn sílẹ̀ ó ní ń kọ́ dẹ̀ sí. Wọ́n mọ̀ ti fún wa ń báṣàn mi. Mo lódìgbò ẹ̀fọ̀n àti igbó erin àgbàmù rere ó yá kìrìjì kẹ́ńkẹ́ lùkẹ̀ṣe. bẹ́ẹ̀ náà ni àti bàbá wa Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó bì í. ẹni tó lóun ò bẹ́lẹ́bọ ṣe kí ló ń wá láwùjọ àwọn ẹlẹ́bọ. àṣírí sọnù má sọ sígbó ojú kòkòrò kó o tètè padà sílé o. wọ́n tẹ lọ́ọ̀bù sí ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. kọ́lọ́njì ó tètè sọnù kó tó sọnù. At admiring coastline wọ́n ní sáké olórí igi sycamore lọ́jọ́ tó rí Jésù ní ìgbàláwọ̀ ilé rẹ̀. Ẹ ṣé evangelist ní. At Anyira Martins wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ń jẹ́ yín bá mi. Wọ́n ní my good friend Lagosians especially are the one guilty of this practice of using the advantage of the rain to get rid of their rubbish. Mi ò rò pọ́n sí lẹ́kọ̀ọ́. It has been an old practice. I grew up seeing this. Hello, don't think anything can be done. Too bad. Martin is Minnesota, USA. Mi ò rò pọ́n sí ń ṣe mọ́ bá mi o. Ẹ confam. Mo rò pọ́n dalẹ̀ sí gọ́tà mọ̀. Ìkan láti ẹ̀rí tó bẹ̀rẹ̀ ti VDM rí tó sì ń ya ìgbẹ́ yẹn ló bá àwọn jẹ́ lẹ́kọ̀ọ́ báyìí. Àwọn àtòkèrè àti táwa balẹ̀ jẹ́ àwọn sì ní. Ọmọ Awúsá kankan. Wọ́n máa ń yàgbé wọ́n sì lóṣù báyìí wọ́n àtàwọn ọmọ amúgbó yẹn náà wọ́n máa ń dà wọ́n ọ̀rá ìsà wọ́n tiẹ̀ máa ń ṣe ní kinní dáadáa ní Mandilas gbogbo ọjà sùrà yẹn gbogbo bẹ̀ yẹn níbi road safety gbogbo canal tó wà bẹ̀ wọ́n á lóṣù síbẹ̀ lọ́sàn-án gan ni àwọn mẹkáníìkì yẹn náà. Báàmí Kọ́lá Àjàlá wọ́n ní before dog dey eat grass to clean their stomach be advised. So that àwọn jáwa wọ́n ní ìmọ̀ràn wọ́n ní ajá máa ń jẹ koríko láti fi fọ inú rẹ̀. Baba wa Mainstay News wọ́n ní I believe the rumour about Olúwo was true because Olúwo's seat was blue while other king seats were in white colour. It means the seat was hurriedly arranged for him. Bẹ́ẹ̀ ni báà náà ṣe rí inú ẹ̀ ń bá wò dáadáa. Ẹ̀rọ ní ìyá wa Oyèyẹmí Sàlá wọ́n ní Sákéwù Agbowóòde ni orúkọ rẹ̀ ń jẹ́ o. Ṣé Kírísítẹ́nì nìkan ló ń gbọ́ orin Tọ́pẹ́ Àlàbí ni kò yẹ kó rí bẹ́ẹ̀ abẹ́ẹ̀rí. Ìyáàfin Fáláyé wọ́n ní àsìkò yìí ló yẹ kí Tinubu àti àwọn olórí wa mú Yorùbá nation wá sí ìmúṣẹ o. Yorùbá ronú o iléyá o ọmọ Yorùbá iléyá tí a kò bá mọ bí tàmí lọ ṣèbò ó yẹ ká padà sílé.
kájáwọ́ nínú àpọ̀n tí kò yọ ká tètè bùnmi làkàná óyá iléyá o Yorùbá nation iléyá. Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí aláti Canada yóò dá fún ìfún orin yẹn yàwá Yétúndé Abraham Ige wọ́n ní one thing that was bad is why was the Sultan honored first before our Onirisha was mentioned. We should get this straight that the Hausa of Fulani will never honor a non-member of the tribe first. Yorùbá ronú wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan pàánù lè ṣe máa wáhùn náà pàkíyèsí yẹn wípé nígbà tí Mr. Gómìnà tó ń àdírẹ́sì tó ń pe àwọn èèyàn tó ń pírẹsẹ̀ǹtì tó ń ṣe introduction kò yẹ kó kọ́kọ́ dárúkọ ará ilẹ̀ Haúsá kó tó dárúkọ ni ìmọ̀ tó máa ń ṣe wọ́n ṣe rí géèmù tán play ẹ gbàgbé wọ́n fọwọ́ sí ọ̀wọ́ adé lóòótọ́ ṣùgbọ́n wọ́n fi kan ra kan ni torí ọ̀rọ̀ sàríà tó sì wà nílẹ̀ yẹn ó yẹ ká sì tẹ̀jú bọ̀ fún wa ní ọ̀wọ́ adé ẹ jẹ́ ká fáwọn àwọn tìbí náà ń sáré yóò sì dá nǹkan lẹ̀. bẹ́ẹ̀ náà ni àti bàbá mi Akínyẹmí òní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo wa ẹ fi Ọbásanjọ́ sílẹ̀ àti gbogbo àwọn olè òṣèlú ọ̀jẹ̀lú Nàìjíríà ọ̀run àpáàdì ní gbogbo wọn ń lọ. ànìkan jóná láti ilé ayé yìí wọ́n ní kò yẹ ká tún rí ènìyàn dìbò ní Nàìjíríà mọ́ ẹ̀ sánmọ́ gbọ́ ni wọ́n bá ti rí agolo ráìsì wọ́n dì í. bẹ́ẹ̀ ni Ọmọládé Akíjọ mẹ́sẹ̀gì gùn ṣùgbọ́n a ka 5 lines ń bẹ̀ ẹ mọ̀ gbàgbé pé 5 lines ní gbogbo kọ́mẹ̀ntì wa o. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti gbádùn yìí ibà gbé wọn débẹ̀ ibà sáná sí ibà sàn láàrin ajé ní múni pẹkọrọ wọ́n fi láì mẹ́ta odidi láì mẹ́ta lẹ́fi kìmí ó dá ẹjẹ́ ń wá bẹ̀rẹ̀ látòlúwọ̀ á ṣe mọ́ ká márùn-ún yìí. wọ́n ní kí Olúwo tètè ṣe àtúnṣe o kó má torí pé wọ́n ti wà ní Ẹdẹ kó má ba Ẹdẹ jẹ́. wọ́n ní ewúrẹ́ tó wà lórí nepa wáyà ó ga o nígbà tí ò bá sí iná lórí wáyà auto crash it has become daily event abẹ́ẹ̀rí yóò dáa fún bàbá wa o àní wáyé tí wọ́n tẹ love rẹpẹtẹ ṣe àwọ. bẹ́ẹ̀ náà ni Ajibola Hasan wọ́n ní ọba gbé wọn débẹ̀ ọkọ̀ àwọn young and old ìṣẹ́kùṣẹ́ takuntakun Ọlọ́run á máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ajínigbé. ọba Solomon sọ bí eré pé má dira kí oníkálukú má sùn ajá tó ń jẹ ewé oògùn ló ń lò kò jẹ́ lásán bàbá mi kan náà ti sọ bẹ́ẹ̀ wọ́n ló ń lo oògùn ni. wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu wọ́n ní ẹ kí àyà o láti Liberia. bẹ́ẹ̀ náà ni Lọ́ládé Àkànjì wọ́n ní Rasidi kì í ṣe ọba gidi ó ń dojú ti àwa ọmọ ìlú ní o Ìwó ní èmi ṣùgbọ́n adójú ti ní Rasidi first class nípò ọba ìlú Ìwó abẹ́ẹ̀rí ó sì ń yẹ̀yẹ́ ara rẹ̀ láìsà wa yóò dáa fún Ìwó ọmọ olódò ọmọ atẹnibọlọ ọmọ atẹnibọra Ìwó tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹrú rẹ́wẹ́ láfi ń sọ lélẹ̀ bàbá tó bí ọlọ́mọ yóò dáa fún bàbá mi. bẹ́ẹ̀ ni ìyá mi Ọlápẹ́jú àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyè àtiwa nìkan ẹ kú iṣẹ́ ọlọ́mọ ìlú o Ọlọ́run yóò mú wa kúrò lóko ẹrú lọ́wọ́ àwọn tí wọ́n ń darí wa. ṣé ọ̀rọ̀ ni arákùnrin oníbẹ̀lẹ́nu bíi ti ọmọ ẹyẹ yìí ń sọ pé 15 naira ti tó fún ènìyàn láti fi gbọ́ bùkátà lójúmọ́. ẹ bá mi bí léèrè pé ṣé iye tí òun àti ẹbí rẹ̀ ná nìyẹn Ọlọ́run yóò ṣe ìdájọ́ gbogbo wọn. Yorùbá nation going back from Chicago wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ o Ọlọ́run náà ló ní ó sọ̀rọ̀ àwọn tí ń fún ààrẹ yín ládvice nù. ìyá mi Olúfúnkẹ́ Fájimolú wọ́n ní Bobby Sowore has been the way is doing now since he was a student of Unilag in Lagos. The Lord has been his strength. bá mi at All Stars wọ́n ní ọ̀rẹ́ mi ibà kò sáàyè ní VVIP. oh my God ẹ tún ti sọ mí lóko Rasidi ó mọ̀ galara rẹ̀ ó bó ṣe ń kó ata wọ́n ní ibà délé ọba ọ̀fìwọ́lá níbà délé ọba. jọ̀wọ́ bá mi sọ fún emir pé kí ó máa rán Ọ̀gbẹ́ni Bobby fún gbogbo ojúṣe ọba Ìwó ní ilẹ̀ Yorùbá. wọ́n fèmí sípò àga gidi tó bá jẹ́ mi múre sójúṣe Ìwó. kí òun lọ máa ṣe ojúṣe emir ní nọ́ọ̀tì títí tá ò fi yan ọba tuntun sí ìlú Ìwó. Your best friend from Florida yóò dá fún bàbá mi jàre mo máa ń gbádùn yín wà láìta láìsúnmọ́ bí láìlà sí láwà. àtàyè bá kárẹ̀ wọ́n yàn Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ohun mò ń gbádùn orin àgbà mò rèére ẹ gbádùn ẹ̀ tèrè o rèére ọmọ Olúwo ọ̀kan ní rere àwa ní tèrè ó sà ní rere nú.
Ìyàwó Debbie Ajewole wọ́n ní ẹ kú weekend o precious Ogbeni Bobby. Why do you think the president will even support Yoruba nation? He wants one Nigeria. Don't count on him. Àwa mọ̀ fi ń pàṣàmọ̀ náà wẹ́ẹ́dẹ́ ní ẹ̀ tí ẹ̀ mọ̀ gbà tí ń bá ń ṣe yẹ̀yẹ́. Ta ni ó dúró de Tinubu? Politician. Wọ́n tẹ lọ́ọ̀fù sí mi o bẹ́ẹ̀ náà ni ok wọ́n tẹ lọ́ọ̀fù sí a ẹ mọ́ bínú wọ́n ju kéèsì sí a náà bẹ́ẹ̀ náà ni Tóyìn Adéoyè mọ́ mi ni there's God o pèsè lẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ látànà God o Mama Patience Jonathan voice Ogbeni Bobby Madam Patience is using power Tosu ni o she is gbẹ́wìrì herself. Where does she get such money? Haba, ìyàwó gómìnà politician using veto power on poor domestic workers. There is God. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Dorcas Jalo wọ́n ní ẹ̀ka alẹ́ bọ́dà mi ẹ̀lìn ọmọ mi. Ogbeni Bobby àyà àti gbogbo ilé ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o. Mo bísí ní omi náà mọ̀ bẹ́ẹ̀ mo jẹ́rìí. Ogbẹ̀rí yín jẹ́ mọ́ mi bá mi ń kọ́ gbogbo Netherlands ń pẹ́ wọ́n bá ń kí gbogbo ilé o. Bẹ́ẹ̀ náà ni ìyá mi mo Tọ́lání Martins wọ́n ní Yorùbá ti padà jí nìyẹn o happy Lisabi day wọ́n kó nǹkan panu táàbì sí Lisabi fún àwọn ní ẹ kó iṣẹ́ ìròyìn aláyọ̀ tó ládùn tó lóyin wọ́n tẹ lọ́ọ̀bù sí a mọ́ mi yọ̀dà fún èmi náà wò tí ìgbọ̀ kan ṣe Lisabi day wọ́n sì ní wọ́n ti ń ṣe wọ́n ní 38 edition nìyẹn. At Amidat Okoro, Mommy ni Ogbeni Bobby. Good evening. Thanks so much for your morning program. I was in the church, but watched the program, live program. When I came back from church, more strength and grace of God upon you in Jesus' mighty name. Amen. What a love was here. Wọ́n bú sẹ́rin ayọ̀ yóò ní dìbànújẹ́ o. At Adesola Ibikunle wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àtàyàwó ẹ̀kú iṣẹ́ takuntakun Ọlọ́run kò ní fi ń sílẹ̀ wà mí àtẹ̀yìn náà a kú ọdún o àwa ọmọ Ẹ̀gbá Lisabi gbòǹgbò àkàlà Ẹ̀gbá méjì kì í jára wọn níyàn bá wà yóò dáa fún yín o wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn wọ́n kó nǹkan kílẹ̀ Ẹ̀gbá máa ń jẹ náà kòkòrò fún wa o. Mi mo Tọ́lání Martins wọ́n ní ọ̀gá Bobby sí àyà ti lọ wo ẹ̀mí àti ìlú Ìwó ṣékò rẹ̀ ara ẹ̀sìn Awọ́rò ní Rasidi ṣe níbi ìwúyè yẹn o wọ́n tẹ lọ́ọ̀fù ṣé wàá ń ranjú kókó ẹ̀rí para rẹ̀ gan ò yà kò yá lára láti kó àwọn píkítọ̀ yẹn sórí kíní. Èmi náà tún lọ tún píkítọ̀ yẹn wò wọ́n mọ̀ fi aṣọ blue wọ́n mọ̀ fi lé lórí lóòótọ́ wọ́n yà fi cover ẹ̀ ká mọ̀ bá mọ̀ pé àga ọ̀tọ̀ náà rè wá fún. At Rama Titilayo ọmọ mi ní Mr. Lejeli Mr. Yanko ẹ mà ṣe púpọ̀ àwa lọ́mọ Olúmọ àwa ọmọ Olúmọ oya ọmọ Ẹ̀gbá oyàyà àwa ọmọ Olúmọ Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣe púpọ̀ wa máa ju yín ṣe o my regards to àyà òyìnrè o wọ́n rẹ́rìn Ẹ̀gbá wọ́n fi lọ́ọ̀fù Ẹ̀gbá ránṣẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n kó kòkòrò sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àmì Fọlọ́runṣọ́ Tanímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìbá oníròyìn gbáǹkọ́gbè ọmọ Yorùbá àṣà Yorùbá kò ní parẹ́ láíláí àwa ní ìran aládé ìdílé Júdà Yorùbá nation no going back wọ́n fi nǹkan panu ránṣẹ́ o. Ó dá o àyàṣe yín dáadáa bí ibà kábọ̀ yín náà ni èmi ló wá kàn báyìí o tí mo gbé yín débẹ̀ o mo sì fìlà mi dáadáa nẹ́tíwọ̀kì yẹn kó lè já geere. Ó dá ìjókòó déédéé ìjókòó dáadáa báyìí o ẹ wá nǹkan olómi tútù bó sì ṣe nǹkan ẹlẹ́rìndòdò olómi ọsàn ni bó sì ṣe nǹkan tó lọ́wọ́rọ́ according to your weather tẹ́ẹ̀mọ̀ fi rẹ̀ ń gbẹ́ àti nǹkan panu gbogbo tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rùn àjìjà á kú ọdún àná ẹ ṣáwa kẹ́ẹ̀mọ̀ fi sọ̀rùn àjìjà á kú ti Lisabi day o gbogbo ẹ̀yin ọmọ Olúmọ gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá abáyín yóò à ń retí ti àwọn ti Jẹ̀bú nínú ojúde ọba yóò dùn yóò lárinrin ó dá ẹ ti jókòó dáadáa comfortably báyìí bá yọ ọbọ̀ bá dilẹ̀ bá pín kó kálé kó kákọ jẹ́ kí mo wá mọ̀ gbé níbẹ̀ gbogbo bí tá a ti mẹ́nu bà gbogbo àdírẹ́sì tá a ti ní àáyà ibẹ̀ náà láàmọ̀ ìyà ńkọ̀ kan báyìí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ adé kádé kirikiri ibẹ̀ láti mú lọ́dọ̀ Bobrisky ọ̀rọ̀ Bobrisky ti ṣe ilẹ̀ ti ta díẹ̀ sí atẹ́gùn ti fẹ́ sí ṣùgbọ́n ó ṣe kókó ńgbà tí baálẹ̀ yẹn pòwe wípé bí rọ́bà lọ lógún ọdún sàn kan náà lóòótọ́ ó bá sì dúpẹ́ ó fẹ́ mọ́ gbẹnu lọ́dún kan báyìí ni ìrọ̀wọ́ ilé yóò ti lọ púpọ̀ so òótọ́ ti lè bá bóyá ìjọba Nàìjíríà ò àṣìṣe lè lórí àbọ̀ wọ́n da ọ̀rọ̀ bá lẹ́nu torí ọ̀rọ̀ jẹyọ ń bẹ̀ níbi tí wọ́n ti pè táwọn ọlọ́pàá ti ń ṣe National Police Day bẹ́ẹ̀ lọ́rọ̀ ti jẹyọ ẹni kí náà sọ ó dà
wàhálà tuntun ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Bobrisky bó ṣe jẹ́ pé Bobrisky ò sì ń lé òun ti jáde kúrò ní Nàìjíríà ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe agbódegba bó ṣe kùrùkẹrẹ gbogbo ẹ̀sùn tí Baalẹ Kirikiri gangan tó fi kàn báyìí tó fi kan àwọn yẹn náà ó yẹ kí òfin kó ra wọn kan mú àti EFCC o àtàwọn wọ́dà gbogbo àwọn tí bàbá yìí dárúkọ. Wọ́n wá ní kí ló dé tó ṣe pé tó jẹ́ pé bàbá yìí ṣe wá ń ganu sí máìkì mu ní àkó tí bàbá ráàyè àti sọ̀rọ̀ rí platform tí bàbá ṣe rí àárín àwọn gbòdògbòdò náà ló sì ti lọ sọ ẹ mọ́ bú bàbá ń bàbá o torí wọ́n ti frustrate bàbá lóhun ti gbìyànjú àti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ó ní wọn àdéhùn lóhun ni wọ́n ń da ọ̀rọ̀ ọ̀hún nù. Baalẹ Kirikiri ó sì mọ owó bó ṣe ń lọ òun náà yóò ní information tó rò ní Baalẹ ẹ̀bẹ̀ abẹ́ jurisdiction rẹ̀ ní Kirikiri wà. Wọ́n ní Baalẹ kan lẹ́kọ̀ọ́ ti tú àṣírí bí Bobrisky ṣe mú ATM káàdì sínú ẹ̀wọ̀n láti fi ṣètò àwọn wọ́dà láti ṣe bí ọba nínú ẹ̀wọ̀n. Baalẹ yìí fẹ̀sùn kan àwọn wọ́dà yìí pé wọ́n ń gbàbọ̀dè fún òfin Nàìjíríà. Ó ní owó ẹ̀yìn àti àbẹ̀tẹ́lẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ Bobrisky tí wọ́n fi fún ní VIP treatment pé kò lọ sẹ́wọ̀n. Baalẹ Kirikiri town Chief Babalọlá Shabi tí gbogbo èèyàn mọ̀ sí Baalẹ tí ò gba wèrè tí ò gba gbẹ̀rẹ́ no nonsense Baalẹ ló sọ pé Bobrisky ṣe fàyàwọ́ ATM cards 8 ọ̀tọ̀ọ̀tọ̀ wọ inú ẹ̀wọ̀n Kirikiri tó sì fi ráàyè san iye tó tó 35 million naira lórí POS lágbègbè náà pé òun mọ ẹni tó ń ṣe POS. Mo ní bá a ṣe ń yọ sólà yọ gbọ́ ó lè jẹ́ èèyàn Baalẹ ní ẹni tó ń ṣe POS ni. Ẹ sì mọ̀ pé gbogbo àdúgbò yẹn àwọn wọ́dà yẹn àwọn ẹlẹ́ṣọ̀ àwọn ẹ̀wọ̀n yẹn náà gbogbo àdúgbò yẹn náà ti lọ́ máa jẹun wọ́n mọ̀ wọ́n ní gbogbo ibẹ̀ yẹn. Baalẹ ti wá tú gbogbo àṣírí báyìí o. Wọ́n ní ìta náà gbalé sí fún tó ṣe bí ọba tó ń bùjẹbùdànù fún wọn. Shabi sọ̀rọ̀ yìí níbi tí àwọn ọlọ́pàá ti kó àwọn ọmọ ìlú jọ níbi town hall meeting lẹ́kọ̀ọ́ tí state police command ṣagbátẹrù rẹ̀ lọ́jọ́ sátidé láti ṣe pọ̀pọ̀ yọ̀yọ̀ ti National Police Week. Inú wíìkì náà sí wà inú ọ̀sẹ̀ iná máa celebrate National Police Day wọn. Bóyá Saturday tó wá ń bọ̀ náà fọ balẹ̀ náà máa ṣe grand finale ṣùgbọ́n wọ́n ṣe sensitization wọ́n báwọn èèyàn sọ̀rọ̀ wọ́n ṣe town hall meeting ibẹ̀ ni bàbá yìí ti sọ̀rọ̀ tó ti ganu sí mike. Eléyìí gangan ni Yorùbá ń pè ní bí rọ́bà lọ fógún ọdún ṣùgbọ́n kò lọ fógún ọdún tí òtítọ́ fi lé bá o. Wọ́n ní gẹ́gẹ́ bó ṣe sọ Bobrisky ò sáàwò fúùlù ẹ̀wọ̀n rẹ̀ tán o. Ó ní ibòmíì níta ni wọ́n gba ilé fún sí tó ti ń yọ̀tọ̀ mi. He said that I quote, "Before the truth came out, everyone believed he was in Kirikiri serving his time. But the reality is that Bobrisky was living comfortably outside the prison walls thanks to a criminal collaboration involving some officials." Criminal collaboration. Only one lò fún Bobrisky. Shabi stated that it was through his intervention that the scandal was unearthed. Adding that he had invited all POS operators in the community to his pillars, after which the Economic and Finance Crimes Commission swooped on the matter. I personally called in the EFCC after I summoned the POS operators to my palace. From there, they were able to trace the transactions and decode the money trail, he says. EFCC sọ ọdún kan báyìí fún wa. Ó ga o, abẹ́ẹ̀rí. Ṣùgbọ́n ìyẹn sì ń lé ẹnu níbi tó wà ó ń jọ bí ẹni pé UK ló wà ó ti ẹ̀ ń gbà ọmọ Nàìjíríà mọ̀ràn lọ́jọ́ sí. Ẹ má wá UK mọ́, UK ti kún o. A tún gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pé wọ́n gba 990 pounds àbí dọ́là ó sàníye kan tó gbà wọ́n lòun náà fẹ́ mọ́ ń ṣe online kìíní òun náà bóyá ń wọ́kọ̀ bóyá yàwó ní sí ń wá àmọ́ status tó claim ní UK. Baalẹ sáti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ báyìí ó gba àṣírí tá a mọ̀ tẹ́lẹ̀ o. Bóyá wá lé àwọn wọ́dà yẹn bóyá wọn lé wọn bóyá sì wà ń Kirikiri
àwa ò mọ̀ o ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ òun náà nù ló ti jẹyọ ẹ̀. kílẹ̀ lérò sí kán fi Bobrisky ilé àbí ó ṣáà ti lọ ṣe bí ó rí ọ̀rọ̀ pé ó náwó kò náwó ni ẹni àìmọye àwọn èèyàn ni wọ́n ti náwó lẹ́yìn ìgbà yẹn tán mú tí wọ́n ti ṣe money laundry nìkan gan kọ́ ló yẹ kán mú yẹn gan iṣẹ́ ẹ̀sùn ló yẹ kán fi mú Bobrisky ẹ̀sùn yẹn gan kọ́ wọ́n fẹ́ ẹni tí wọ́n fẹ́ dáná tó ń fi pó para lọ́rọ́ rẹ̀ orí ọ̀rọ̀ tí wọ́n ọkùnrin bọ́kùnrin sùn obìnrin bóbìnrin sùn gan ni wọ́n fẹ́ fi alágbára ló wà ń di rẹ̀ o ẹ gbàgbé o ẹ jẹ́ kó ń bẹ̀jàre ọ̀rọ̀ tí ẹ̀yẹn ti lọ ṣùgbọ́n gbogbo ìgbà tí ọ̀rọ̀ bá sọ̀rọ̀ báyìí tí kò sí ìdájọ́ òdodo Nàìjíríà ń wọlé ó ń rí ìsì ni ẹ jẹ́ wá délébì máa ṣòfin níbi tó ti ń gé kájọ àbí ká sáré fún yín ní ti ìwọ́de ẹ jẹ́ àfi ti ìwọ́de ká fi ṣe eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ ẹ jẹ́ àdé ọ̀dọ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin House of Rep wọ́n ní wọ́n ń gé ká àbámọ̀ jẹ àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ́ gé ká àbámọ̀ jẹ o wọ́n wá ní wọ́n wá ń pòwe kólekóle wọ́n láàgùn wọ́n wá ń darí òwe wọn sí Rivers pé Rivers State ìrẹ́jẹ yóò tán ó wá bẹ́kùnbẹ́kùn kiri mo ní ẹ̀ẹ̀mọ́ tí í ṣe ẹbẹ́ ilẹ̀ fúnlẹ̀ rẹ̀ ló ń jẹ tó fi yó bámúbámú tó fi ń kọrin wípé bámúbámú mò yó èmi ò mọ̀ pé bí ń pọ mẹ́ẹ̀nì kọ̀ọ̀kan àbí ààrẹ Tinubu ò gbé ìwé wá síwájú yín pé kẹ́ buwọ́lù fẹ́ lé Fubara dànù ṣé gbogbo ayé ní bẹ̀yìn gbogbo ọmọ Nàìjíríà ní rawọ́ ẹ̀bẹ̀ sí pé ẹ mọ́ gbà ní tó ṣẹlẹ̀ Rivers ò tí ì tó kẹ́ ẹ declare state of ẹni rárá ẹ buwọ́lù àwọn ẹ̀gbọ́n yín lókè náà ní Senate náà buwọ́lù ẹni tán wá fi bẹ̀ ní ìsìn ó ti ń kọjá àjà bó fẹ́ wọn kọjá àyè rẹ̀ ẹ wá ń pariwo kò lágbára kò lẹ́tọ̀ọ́ tá ń ro lágbára gbogbo ayé ò ti sọ fún yín bàbá wa Fẹ́mi Fálànà wọ́n paláriwo títí wọ́n láàgùn báyìí ni wípé ẹ béèrè lọ́wọ́ anybody wípé inú section of 1999 constitution wo ní òfin tó ṣàtìlẹ́yìn administrator ológun tán gbé lọ ẹ sì mọ àwọn ológun decree lọ́rọ̀ tiwọn kò sí ní tó kàn wọ́n pẹ̀lú pé àwọn asòfin kan wọ́n ń kó asòfin jọ decree ni wọ́n kàn pàṣẹ náà ni tán bá ti fi báírò kọ ìyún náà ti wá ń fi báírò kọ kìíní báyìí ó ti ń sọ pé òun ò fẹ́ gbé bọ́jẹ́ẹ̀tì wá á mú ọ̀rọ̀ rẹ̀ wá fún yín sùn ẹ jẹ́ àkọ́kọ́ sọ ní tílé ìgbìmọ̀ àbí ká kọ́kọ́ mú ọ̀rọ̀ rẹ̀ wá fún yín ẹ kọ́ bá ń tẹ ọ̀rọ̀ rẹ̀ síná bá bá padà dé ká wá sọ àágùn tí adìyẹ ilé ìgbìmọ̀ asòfin kékeré ńlá tí wọ́n ara wọn ò jẹ́ àmọ́. In addition to our peace building efforts, we are also focused on the economic stability and development of Rivers State. Since the Supreme Court's verdict on the state's budget, we have acted swiftly and decisively to put together a new budget that reflects our commitment to healthcare, education, social services, and the continued infrastructural development. We have worked diligently to ensure that the process is transparent, inclusive, and most importantly, expedited. Our goal is to ensure that we do not lose any more time in making the necessary investments that will improve the lives of our citizens. ó náà lẹ ti gbọ́ lẹ́nu administrator yẹn o ọ̀gá ológun fẹ̀yìntì admiral ẹ ti gbọ́ lẹ́nu wọn ṣùgbọ́n tí àwọn House of Rep wá ń sọ ní ìsìn ni wípé wọ́n ní ẹ kìlọ̀ fún Ọ̀gbẹ́ni kan tí ààrẹ Tinubu fi síbẹ̀ yẹn o wípé decree kan ló bá dé o pé kò ní àṣẹ láti gbé òfin kankan kalẹ̀ o. wọ́n ní the House of Representatives ti rán Vice Admiral Ibok Ete Ibas retired létí pé kò ní agbára constitution tàbí mandate láti ṣe òfin ní ìpínlẹ̀ tó kún fún epo rọ̀bì yẹn ìpínlẹ̀ Rivers wọ́n ṣèkìlọ̀ yìí fún lẹ́yìn tó ní òun tó ń jẹ́ administrator fẹ́ ṣẹ̀ṣẹ̀ present bọ́jẹ́ẹ̀tì wọ́n náà wò ní ó present bọ́jẹ́ẹ̀tì fún ètò òṣùnà 2025 òun fẹ́ ṣe fresh budget lẹ́yìn tí wọ́n ṣe declaration of state of emergency wọ́n ní iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́ o wọ́n ní kò ní ẹ̀tọ́ nínú òfin o nínú ìfọ̀rọ̀wérọ̀ tí agbẹnusọ fún house tí wọ́n ṣe ìyẹn Philip Agbésẹsọ ó ní speaker ìyẹn ilé ìgbìmọ̀ asòfin kékeré Tajudeen Abbas wọ́n ti ń ṣàpérò lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àwọn olórí ilé ìgbìmọ̀ asòfin yòókù láti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ kọ́mítì tó máa mọ́nítọ̀ gbogbo ìgbésẹ̀ ọ̀gá ológun náà ìyẹn ni pé ṣe mọ̀ pé kì í ṣe Fubara nìkan náà lé wọ́n lé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà bó ti jẹ́ pé yìn
Wike làwọn yẹn gbèsè àti ẹ̀gbọ́ pé à ń wùlé tó jẹ́ spíkà àwọn ìyún ti wà ó ṣeré lọ London sí London àbí US ó ṣàṣeré jáde ó gba tẹ́gùn lọ ó gba fẹ́ lọ ṣùgbọ́n wọ́n wá ń sọ wọ́n ní nígbà tí ò sí lè gbìmọ̀ asòfin náà tó sì ló fẹ́ gbé bọ́jẹ́ẹ̀tì míì kalẹ̀ tá a wá ní o fẹ́ present bọ́jẹ́ẹ̀tì fún. wọ́n ní kó lọ ní sùúrù kó lọ sọwọ́ agbẹjẹmọ́wọ́ wípé kó jẹ́ kí ilé ìgbìmọ̀ asòfin kan gbé ìgbìmọ̀ kalẹ̀ àwọn ló máa dúró nídúró wípé tó máa àwọn náà máa sọ̀rọ̀ bọ́jẹ́ẹ̀tì pé kó mọ̀ dá sí tí ẹ̀ ní wípé kó sàmì sọ̀pá àlàáfíà wà ń bẹ̀ kó mọ̀ ṣe bí gómìnà kì í ṣe gómìnà o pé wọ́n kàn fi orí ìdí kan ló fi jókòó mo ní ó dáa ó wá ń ka yín lára ní ìsìn pé ó fẹ́ gba ìṣe yín ṣe ẹ̀yin lẹ buwọ́lù ẹ̀yin lẹ fààyè gba rádaràdà tí ó fẹ́ mọ́ fi rẹ̀ yín lára báyìí wọ́n ní the sole administrator does not have the authority to carry out the National Assembly's function of making laws under the current circumstances. The Speaker of the House is consulting with the leadership to establish a committee to oversee the administrator's activities and ensure that the interests of Rivers State are represented. We assume that the President has been informed of our resolution regarding the administrator's appointment and mandate. Should the administrator exceed his authority, the House will take necessary actions. Oda wọ́n láwọn ó take action wọ́n sùn tẹ́lẹ̀ wọ́n ní including the possibility of a vote of no confidence to ensure accountability and adherence to the rule of law. Ìgbà ìlàárọ̀ ẹ̀ ojú yín ó bò ó bẹ́ẹ̀ ilẹ̀ gbégbèsè yìí ẹ̀yin lẹ́fò tẹ́lẹ̀ ojú yín máa bó ẹ jẹ́ àpò ọ̀bẹ́ o ẹjẹ́ adẹ́nu ìròyìn míì tá a mọ̀ mú àfihàn ní ìṣe ẹjẹ́ adé ọ̀dọ̀ VDM níbi tá a ti gbọ́ tán ní fúnra rẹ̀ náà ló sọ ó ṣàlàyé pé wọ́n ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ fún páwọn ó pa òun bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rẹ́ ń kìlọ̀ fún òun wípé kó mọ̀ sọ sí ọ̀rọ̀ àwọn haúsá mọ́ pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ ti ròmì lòun á wò pé òun ò ṣe ní sọ sí area tóun ti wá nu ọmọbìnrin lọ ọmọ Ẹdó lòun ò ní sọ sí kíni ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jágbọ́n lẹ́nu VDM jàre bá bá padà dé ká mọ̀ tẹ̀wájú náà àwọn ìròyìn tó kù. All right, so a call woke me up, and then the person said on the phone, the person said, "Very dark man, please be careful of the North this period. A lot of Northern youths are angry because of the tweets you made. They are even threatening to buy you. So please lay low in the North." And I'm like, wait a minute, what tweets are you talking about? So the person sent me a post that Instablog reposted on Twitter. So I quickly went there to look at the post. So this person said, "If today you committed what Deborah did in Sokoto, I will find you and I will send you where she is now." So the person that made this tweet, I quickly just click on the tweet and I noticed that, I did my research, I noticed that the person is in the Nigerian army. As you can see, this is the person that made that tweet, this is his picture. Now, when I looked at the person's profile, I quickly went on this, why the person responded like this. And I noticed that Very Dark Black Man on Twitter posted something saying, "Arresting and prosecuting the bias of Deborah would bring justice and unity to Nigeria to a large extent. Fish out Deborah's fire just like the Uromi." First of all, I don't even know about this account. I don't even know who tweets this thing. Again, me, I don't write. I talk on the video so that people cannot miss my words. That's why I make videos. You go only fit talking. Now, the surprising thing is, I now decided to go through this particular Twitter handle that claims to be Very Dark Man. And I noticed that this person is actually inciting a lot of violence and causing problems with my name. Now, this person also tweeted, "This is getting out of hand, to be honest. How can you, as a Fulani, go to someone's land, take his food, and buy him in the process? Where's your conscience?" The person posted a picture of one person where don't buy a yam without evidence of anything where happened there. Causing me. Now, I read the comments, a lot of people, they vex. So, yeah, Very Dark Man, you're not too much. You are trying to incite violence and all. Now, I went on again. I noticed that the person posted this one just 2 hours ago. I know they play politics. I don't endorse anybody, but this woman is a fighter. Speaking of for the less privileged, me, Sweets, and Natasha is a fighter. How? What's my business with politicians? The person also posted that we help kids. Genuinely, why these politicians use their kids to campaign, to use their kids as campaign tool to win election or popularity. Stop abusing these kids. The person posted a picture of Atiku Abubakar and in grandchildren. Atiku, they celebrate in grandchildren. You go post as Very Dark Man, say Atiku, they using children campaign. Wow. Another one again. See what the person tweeted. He said, "I got the information that some group of people wanted to arrest me, but the police officer sent them back, told them to go to court. So, Rattles, another lawsuit might be coming soon." Man, I don't even know who this person is.
I don't even know who this person is. Who is making all this tweet? I don't know. Them get fake God, I get rattles. That's what I posted on my Instagram story. The person go copy am. They said I am scared of coming back home. Well, I just touched down Lagos yesterday with a rattle picture. Another tweet, what do you stand to gain in bringing your fellow woman down? Now you have embarrassed yourself publicly as INEC struck out your petition against Natasha. Don't play. I cannot make all this type of tweets. What's my business? I'm not videos. I need to know here for my video. No be me talk am. So anybody where they go follow tweet. Again, I don't take tweets serious. Because I don't take, in short, that platform safe. A lot of them sit down there, cook up story, it's tribalism they do there, they incite violence, they cause problem where they don't need to cause problem. So I don't take them serious. And a lot of them on that Twitter, if they see you in real life, they cannot talk. Most of them tweeting, they cannot come out in real life to do anything. Isn't it? A lot of them, all those answers where they reply, where they insult people, they have low self-esteem in real life. They can't talk in real life. If you see them, they don't feel open their mouth for real life. So I don't even follow Twitter, I talk. I don't even go there. So anybody will go see one tweet, we say, I mean, now not your business. Secondly, to this person where they threaten, you said you have to be careful. If you're in the Nigerian army, you have to represent your uniform properly. Don't go about threatening people. See how you don't shoot yourself for leg now. Not be me even talk anything. So you just threaten sky. You just threaten sky. And you say, Deborah insult prophets. Now why you buy them? Like I said in my video, there's no justification for buying somebody. Is she supposed to do that? No. But it still does not justify why they would buy him. Will I insult the prophet? Obviously not. I can't insult any, just like make a wake up now and insult Jesus. I can't do that. But if an imam, listen, if an imam come outside, can they preach violence, can they lie where no make sense morally, I go attack the imam. I go push him. If you want to deceive people to cause problem, I go cause the imam. If I see one pastor where they lie to extort people, I go cause them. Go my page. Don't see one woman where they do fake healing with their Quran. I bash them. One other imam to I bash them. But the people taking advantage of religion, of course. And all those people, they just say, very dark man, be careful of the north. Nobody will stop me from going to any northern state. That's another thing. If I don't go anywhere, I will still travel, go any northern state. I'll still go Kano. Nigeria and my country, I'll go anywhere. What is wrong is wrong. Let's go back again. Like I said, when that thing happened in Edo State, go and check. Till tomorrow, I'm the first to go and condemn that. It is wrong. So I don't know what to be this extra where a lot of now want to use this thing till they do. But to sum this video up, I know they use Twitter. náà ni Vedaman ti sọ̀rọ̀ lé lórí yìí o, bó ti ẹ̀ jẹ́ pé ó ní òun ò bẹ̀rù èèyàn kankan, òun ò lọ sí nọ́ọ̀tì, òun ò lọlẹ̀ haúsá láàkó tó bá wo òun nígbàkúgbà tó bá wo òun, ṣùgbọ́n tí ò dáa náà ni ò dáa. Ó wá pàkíyèsí àwọn èèyàn rẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀ pé ń tẹ́ bá gbọ́ lẹ́nu òun tẹ́ rí ètè òun tó ń lọ sókè tó ń lọ sílẹ̀ tó ń múùvù tó ń sọ̀rọ̀ tẹ́ rí ojú òun ní kẹ́ gbàgbọ́ o. Ẹ mọ́ gbàrà ìtòpù gbọ́ o, àwa náà sì mọ́ sọ ọ̀pọ̀lọpọ̀ wọn á rí Vedaman sọ̀rọ̀ báyìí, ó sọ̀rọ̀ báyìí picture ẹ̀ lásán náà máa gbé síbẹ̀. Tẹ́ ẹ bá mọ àwọn blogger sọnù orúkọ rẹ̀ náà tún lò. Tẹ́ ẹ bá ti rí kọ́kọ́rọ́ alátẹ ti Alhaji Oríyọmí wọ́n pọ̀ lè dá original kọ́kọ́rọ́ alátẹ gangan mọ̀mọ́, wọ́n ti fẹ́ gbàgbá lórí onígbá bọ́sẹ̀ mọ́ sẹ́nu o. Àìmọye orúkọ celebrity tẹ́ ẹ rí pé orúkọ celebrity kan rè kì í sì ṣe celebrity yẹn gangan, pàápàá jùlọ tẹ́ ẹ bá rí celebrity yẹn kó sọ̀rọ̀. Celebrity kan ra lé 100 billion, wọ́n fi picture ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀, irọ́ ló pọ̀ jù bẹ́ẹ̀. A ti rí celebrity gangan ti ń jáde ní ìsìn, wọ́n ti ń sọ pé irọ́ náà ń pa máwọn o, ẹ fi ṣàdúrà fáwọn ni, ẹ ro ire kà wọ́n ni. A rí celebrity kan tán ní ó ra lé 100 billion, ó jáde ó lóun ò ra lé. Àwọn èèyàn náà sì rèé tán bá ti rí picture tán sì rí àkọlé, wọ́n ti gbà pé celebrity yẹn ló kọ. Ẹ mọ̀ believe àkọlé mọ́, fídíò gan wọ́n ń ṣe AI rẹ̀, àmọ́ sọ fún yín. Ó dá Ọlọ́run ó kọ gbogbo wa o. Ó dá káàbọ̀ padà ọ̀nà ilẹ̀ ti gbọ́n yẹn, wọ́n ń dún kùkùlájà wọ́n halẹ̀ mọ́ fìdí ẹ̀ mú ẹ̀ka mọ́ òwò wíwò náà ó gbẹnu ẹ̀fà lágbàfọ̀ gbogbo ohun tó ti sọ ó náà ń kọ́ ló ń kọ gbogbo àwọn òròyìn tán rò pé òun ló ń kọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì máa ń lo orúkọ celebrity lóòótọ́ tẹ́ rò pé celebrity ní sọ̀rọ̀ ó ní kí ìsóhun lòun wà ń di ẹ̀ ó ní ṣùgbọ́n òun ò bẹ̀rù èèyàn kankan. Wọ́n já kó bẹ́ẹ̀ jáde kò ní tàbí wọ́n ní afẹ́fẹ́ gáàsì ó bú gbàmù lẹ́kọ̀ọ́ èèyàn 15 dèrò ilé ìwòsàn o lásìkò tá à ń kọ̀rọ̀ yẹn àti ìmọ̀ o, torí kó mọ̀ jẹ́ wípé ìròyìn yóò dàbí ti Plateau. Amú ti Plateau wà fún yín 52 ló kún jẹta ó ti di 80. Àdúrà là ń gbà kéèyàn kankan mọ̀ kó àwọn tó sì farapa
kó mọ níwọ̀nba. Wọ́n ní kò dín ní èèyàn 15 ló farapa yánnayànna lẹ́yìn ìbúgbàmù gáàsì tó wáyé ní ìjọra bádíà tó wà ní ìjọba ìbílẹ̀ Àpápá Ìgànmú nípínlẹ̀ Èkó. Mo rántí àdúgbò yẹn, àdúgbò yẹn náà dọ̀tí. Nígbà tí mò ń ṣiṣẹ́ ní 7up láyé fídíò dídò, nígbà tí àwọn lọ ṣiṣẹ́ 7up láyé fídíò dídò, ayé Mirinda 3 kí ni wọ́n máa ń pè wọ́n náà, àwọn olórí mẹ́ta nù Mirinda yẹn, gbogbo bánà wọn pátápátá mo kọ́ṣẹ́ ńgbà náà ni. Ọ̀gá mi gba ségè nú owó. Kí la tún wọ́n máa ń ṣe náà? Fídíò dídò, t-shirt, cap. Wọ́n ní àtẹ̀jáde kan tí adarí àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ìpínlẹ̀ náà Margaret Adéṣeyẹ fi léde sọ pé nǹkan bí aago 4:00 ìrọ̀lẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí iná ṣẹ́yọ lára sìlíndà gáàsì oní ìwọ̀n 25 kg kan tó bú gbàmù níbi tí àwọn sìlíndà míì wà láàrin àwọn sìlíndà. Gẹ́gẹ́ bí ohun tí Adéṣeyẹ sọ, iná náà bẹ̀rẹ̀ lẹ́yìn tí iná kan sọ lẹ́bàá gáàsì sìlíndà gáàsì ọ̀hún tó ń jó tẹ́lẹ̀. Gáàsì. Ó ní wọn kò ṣe ìtọ́jú àwọn sìlíndà náà dáadáa, èyí tó mú kí gáàsì jò jáde nínú rẹ̀, ó sì fara kan iná ọ̀hún ló ṣokùnfà ìbúgbàmù náà. Gáàsì Nàìjíríà tó jẹ́ wípé wọ́n kọ́ wọn gan bó ṣe ń wo expiry date. Kí ni ẹ máa expire? Wọ́n mọ̀. Ilé tó ń lo gáàsì wà bí náà, àwọn ilé villages tẹ̀márí gáàsì wọ́n ń ta. Àwọn ilé míì gan tí ò sí village ń lò. Torí àwọn tí ń lo RMB ìyẹn tó máa ń lọ fíìlì gáàsì wọn. Wọ́n yẹn wà á ti lọ bá ìjọba pé o ò fẹ́ connect mọ́ gáàsì ilé. Torí gáàsì yẹn cheap. Ìgbà míì oṣù 2 oṣù 3 wọ́n sì ń lò lọ. Tó bá ti tán wá lọ fíìlì, kò sẹ́rù pé èèyàn kan ń já gáàsì rẹ̀, kò sí ìbẹ̀rù. Ó ṣàlàyé àwọn òṣìṣẹ́ panápaná àti làsẹ́mà ó ní wọ́n bóbẹ̀ ní àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì lẹ́kọ̀ọ́. LNSC àti lasa boss wọ́n ní gbogbo wọn náà gbìyànjú àti dóòlà ẹ̀mí àwọn èèyàn, ṣùgbọ́n gbogbo àwọn tí kìíní kan wọ́n ní wọ́n ti kó wọn lọ sí hospital. Jáwá kò ń bẹ́ o, ẹjẹ́ á dé inú ìròyìn míì tí ó máa tẹ̀lé ọ̀dọ̀ bàbá Òbí, Ebenezer Òbí là ń lọ báyìí o, níbi tí wọ́n ti ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí wọn. Bàbá pé títí ẹ̀ kọ́kọ́ bá ń wíṣì bàbá ní happy birthday. Wọ́n á pẹ́ jù báyìí lọ, Ọlọ́run ó sì fún wọn ní ìlera pípé. Wọ́n ní lọ́jọ́ 3 oṣù kẹrin ọdún 2025 ní àgbà ọ̀jẹ̀ olórin jùjú tó di akọrin ẹ̀mí ní Evangelist Ebenezer Rẹ̀mílẹ́kún Fábíyì táwọn èèyàn mọ̀ sí Òbí Commander. Wọ́n pé ọmọ ọdún 63 83 lókè pẹ́ o níbi ayẹyẹ ọjọ́ ìbí ọdún 63 rẹ̀ tó wáyé nípínlẹ̀ Èkó. Ní bàbá Òbí ti ṣàlàyé pé ó ti lé ní ìgbà 12 tí wọ́n ti kéde ikú àwọn ẹ̀yàn náà, ni ó jẹ́ kẹ́mi yín kù sí. Wọ́n ní mi ò lè gbàgbé ọlọ́kan òjọ̀kan ìlera tí àwọn kojú láyé àwọn, èyí tó mú mi ṣe ọ̀pọ̀ iṣẹ́ abẹ. Wọ́n ní mo dúpẹ́ fọ́lọ́run tó mú mi borí àwọn àkókò ìṣòro náà, èmi tí wọ́n ti kéde ikú mi kọjá ìgbà 12 síbẹ̀ Ọlọ́run dá mi sí. Ìdí nìyí tí mo fi ń ṣe ayé mi lọ pẹ̀lú ọkàn ọpẹ́ sí Ọlọ́run pẹ̀lú gbogbo ìdojúkọ àìlera tí àwọn ní. Wọ́n ní mo sì ń lọ sí ọ̀nà jíjìn àti tòsí láti kọrin lẹ́ni ọdún 63 ká àgbàlagbà sírú àìsàn báyìí kọ́lọ́run sì kó tún dì wọ́n mú. Olúwa nìkan ló lè ṣe èyí. Mo sì fi gbogbo ògo fún Ọlọ́run. Gbogbo ipòkípò tẹ́dà báwọ̀ ẹja mọ́ dúpẹ́. Lóòótọ́ wọ́n ń fọwọ́ gẹ̀rẹ́ sí wọn, àwọn kan ní ṣe bí akẹgbẹ́ wọn ní Sànní Adé ṣe bó sì ń ṣe ó da ẹ̀yìn náà bọ̀ ń po rẹ̀ mọ̀mọ́ dúpẹ́ ọjọ́ ọ̀la yín lẹ̀. Torí ẹ̀ mo sì mọ́ dúpẹ́ lórí àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà níbí tọ́lọ̀ fún ní orí ọ̀fẹ́ grace yín làwa fi ń yíra wa. Mo mọ yín gan o, mo celebrate yín gan gidi. Gbẹ̀yìn mọ̀ bàbá I celebrate nǹkan ò ní ṣe yín. Àwọn èèyàn ńlá láwùjọ ló péjú síbẹ̀ o. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ wà níbẹ̀, Alhaji Wasiu Ayinde Marshal wọ́n sá pọ̀ bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ bá rí Alhaji Wasiu Ayinde Marshal, èèyàn kan tí Wasiu gbà fún òun náà ni Òbí. Wasiu gbà fún Òbí gan-an, wọ́n mú Òbí gẹ́gẹ́ bí bàbá nínú iṣẹ́ olórin ni.
ṣùgbọ́n ní báyìí ẹjẹ́ wọnú ìròyìn mi o ìròyìn eléyìí àlékún ni àfikún ni o àdárúkọ àti àmẹnubà nínú àkórí ìròyìn ó náà ní ti XDG ọ̀gá ológun fẹ̀yìntì tí ó jẹ́ olórí àwọn agùnbánirọ̀ tẹ́lẹ̀ NYSC tá a ní wọ́n jí gbé lọ́jọ́ sí àwọn òtítọ́ tí wá ń farahàn tá a gbọ́ lẹ́nu àwọn ọmọ iléeṣẹ́ ológun a gbọ́ lẹ́nu Nuhu Ribadu tó jẹ́ NSA a gbọ́ lẹ́nu kankan nù wọ́n bọ́ ṣe dóòlà ẹ̀mí bàbá yìí bó ti jẹ́ pé bàbá yìí ló ní ìfúnpá wọ́n fẹ́ pa òun síbẹ̀ àyẹ́ náà fẹ́ jẹ òun ìkòkò ó sọ gbogbo ẹ̀ ṣùgbọ́n nú ọ̀rọ̀ bàbá yìí náà Ọlọ́run ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n kò dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bí èèyàn náà ìkànnù wọn ti wá jáde tó jẹ́ ìkan lára àwọn àmì ìtànjọ tí wọ́n ti jọ fẹ̀yìntì ó ní kó ń sọ tòótọ́ náà san ransom ni ó ní 400 million làwọn ajínigbé náà ń béèrè ńgbà náà èmi náà sì gbọ́ bí ọ̀sẹ̀ bíi méjì náà ni wọ́n san ransom kan ńgbà náà àwọn ajínigbé kọ̀ wọ́n fi bàbá ilẹ̀ kó tó wá di pé Ọlọ́run wa kó yọ wọ́n sọ bọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn àmì ò tiẹ̀ sọ bọ́ sí ń dòòlà ẹ̀mí àwọn èèyàn mọ́ àmọ́ bọ́ sí ń dòòlà ẹ̀mí wọn mọ́ ṣùgbọ́n tó mọ̀ nípa ẹ̀ tí wàá sọ báyìí ó ní 400 million naira ni wọ́n béèrè fún àwọn èèyàn náà sì ti wá ń sọ káàkiri pé sóòsì dá kí iléeṣẹ́ ológun mọ́ wọ́n bá ti jáde wọ́n ní kinetic approach làwọn lò wọ́n ti ẹ̀ sọ nǹkan kan pa ilé lọ́rọ̀ kan wọ́n ní bàbá ìkànnù wọn General Abdullahi ló bá gbé ọ̀rọ̀ General Tisiga yìí lọ sínú WhatsApp group wọ́n láwọn ológun ló pọ̀ ńbẹ̀ wọ́n láwọn tó 300 members tó wà ńbẹ̀ bàbá yìí ló sọ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ báyìí ó wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ tán dá owó onísàn kan náà tó ń pe ọmọ Tisiga tán gbé ìtajínigbé jígbé tó ní kó sẹ́ndì àkáǹtì bàbá rẹ̀ ó ní Unity Bank ní bàbá rẹ̀ ń lò ní táwọn Haúsá wọn ń lò jù náà nù Unity Bank ó ní bó ṣe sẹ́ndì ẹ̀ báyìí ó ní kò pẹ́ lówó ń wọlé làwọn èèyàn ń sẹ́ndì kìíní pé àwọn ti sẹ́ndì iye báwọn láwọn tó ti fẹ̀yìntì àwọn ọ̀gá ológun àwọn civilian náà wà ń bẹ́ o tí ìṣológun o kò sọ iye tán kó jọ sá kò sọ iye tán fi ránṣẹ́ sínú àkáǹtì yẹn ṣùgbọ́n wọ́n ní dẹ́ndé owó wọbẹ̀ àwọn wà lára àwọn tí Ọlọ́run lò fún bàbá yẹn pé òun wá jáde bí bàbá yẹn ò bá wá jáde wá dúpẹ́ àwọn oníkan mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n àwọn èèyàn náà lọ́lọ́run lò wípé bàbá yẹn ló wá ń dúpẹ́ on his behalf báyìí pé òun dúpẹ́ lọ́wọ́ àwọn tí àwọn ológun tó fẹ̀yìntì o torí ọjọ́ tó bá sùn náà àwọn èèyàn wá ní ẹ̀mọ́ rí nǹkan Nàìjíríà tí Nàìjíríà dére o gbogbo àwọn ọ̀gá ológun fẹ̀yìntì ẹ rántí adúrú promise táàrẹ Tinubu ṣe fún wọn wọn náà ṣe kinní fún wọn wọ́n san medical kinní wọn lọ sílùú òyìnbó wọ́n ṣe nǹkan kan yà rántí san medical kinní Tisiga ẹ̀ lọ ìlú èbó báyìí o lẹ́yìn ìgbà tó ajá tó ti lé ẹkùn dé tí ó fẹ́ jẹ̀wẹ̀ akíkú ewo lọ́rọ̀ kan ìwọ tó military ìwọ tó brigadier ìwọ ordinary civilian sóhun ríra rẹ̀ tán fi ń gbé ológun fẹ̀yìntì tán ń gbé àwọn ológun ò sọ́ra rẹ̀ ta ni ó bọ̀ ọ̀sán ransom kò ní kọ́ o gbogbo bí Nàìjíríà ṣe ń hapò sáwọn èèyàn káàkiri kò ní kan èmi náà wo bàbá yìí ní ìsìn ó ti sáré dàgbà ó dàgbà náà tẹ́lẹ̀ ṣùgbọ́n kò ṣe yẹ́gẹ́yẹ́gẹ́ tó ìtẹ́lẹ̀ àwọn tó wá ṣe lóore tọ́lọ́ ń lò fún àwọn náà ti ń dúpẹ́ lọ́wọ́ ara wọn pé bó ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn táwọn ò tán sì fẹ́ sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ kí lẹ̀ ń bò san ransom ni oníkálukú sì mọ̀ save ransom fún àwọn ọjọ́ Nàìjíríà àwọn ológun tí ń sọ yín rèé wọ́n ń gbé àwọn rìtáyà wọn ibà ń sọ fún wọn gbàlẹ̀ pé yóò kàn wọ́n mọ̀kànmọ̀kàn lóye nǹkan tí gbogbo wọn fi ṣe politics mo ń wo àwọn tán tẹ̀lé bàbá iná wà àti Nuhu àti CDS gbogbo wọn ni mò ń wò ní ìsìn ọjọ́ kan tẹ́yìn náà ó fẹ̀yìntì ta ló fẹ́ sọ yín ṣé bẹ́ẹ̀ mọ̀ọ́sẹ̀ mọ́ bẹ́yìn náà tọrọ owó ransom rẹ̀ wo ìwọ tó military sọ́ra rẹ̀ o wọ́n mọ̀ gbàgbọ́ nù Nigeria is working ìṣèkínní kan o wo àdúrà ni ọmọ ìgbà kó máa pùn sí ọ wọ́n sá ti san ransom o wọ́n sọ yìí tán san ọgbẹ́ 400 million náà làwọn yẹn béèrè fún. ó dára ilé táwọn fi káde gbogbo ètò ńlẹ̀ nísìnyí ẹjẹ́ á dé ọ̀dọ̀ Sowore káwo bí ìwọ́de ṣe lọ ẹjẹ́ fún yín lọ́pdẹ̀tì lórí ti ìwọ́de ọ̀pọ̀lọpọ̀ ọmọ nìdí tán fi ń ṣe lórí ọ̀rọ̀ cyber crime ni ìgbésẹ̀ tí ìjọba gbé tán bá fi lè gbà wọ́n láàyè wọ́n pa gbogbo èèyàn lẹ́nu mọ́ pátápátá láìsí ológun gan kò tó yìí
ìyún níjà tí Sowore ń jà gbogbo àwọn èèyàn ló sì ti ń kan sára sí Sowore àwọn èèyàn wá ń sọ fún wọn pé ẹ mọ̀ wulẹ̀ kan sára sí Sowore ẹ̀yin náà ẹ dá sí tọlọ́hun Sowore ó káre ó kú iṣẹ́ inú wa dùn ẹ mọ̀ wulẹ̀ kí Sowore ẹ̀yin náà ẹ jáde ta àjọṣe everybody ni take it back làwọn tí wọ́n láwọn ò ní gbà yìí ó sì ti fẹ̀ lójú Rivers ṣe Àbújá ṣe bóyá ń ṣe lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ náà láàmú àfọyín bá ń tẹ́sílẹ̀ agbára pápá àyà ìwọ ni kò handle situation. ó náà ní ó Sowore rẹ̀ ó Àbújá ló ti rè líìdì asọ̀mọ̀gbé rẹ̀ náà ló ń kọrin wípé pólíìsì ẹ lọ Sambisa gbogbo agídí tẹ́ ẹ bá lò gbogbo ìbọn tẹ́ ẹ bá yìn gbogbo ọ̀daràn tẹ́ ẹ bá mú ẹgbanú gbó Sambisa lọ wọ́n ń dúró dè yín bẹ́ẹ̀ Lakurawa ń dúró dè yín agbésùmọ̀mí ń dúró dè yín àwọn ajínigbé ń dúró dè yín ẹ̀rì mọ́ dóòlà ẹ̀mí ọmọ Nàìjíríà ètò ààbò lẹ́wà fún ẹ mọ́ wàá mọ́ ní àwọn ọmọ Nàìjíríà lára. Dèjì náà wà mẹ́ o ẹni tó jẹ́ agbẹjọ́rò fún VDM ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Sowore. We are here today because we have told the Tinubu regime that we will not accept the laws that contain our fundamental human rights. We express ourselves. Now, the police are aware that we have a march today. They said they have their own program today as well. But we have told them that their program cannot stand in the way of our own march. And we have told them that we are going to the National Assembly. If they like, let them mobilize and join us. In fact, we have told policemen in Nigeria that it is time for the police and the people to work together so that they can improve their own life conditions as well and their working conditions. Nigerian policemen are the worst paid in the world, but they keep killing the same people who are fighting for them. We are not going to accept that anymore. While we are here, Tinubu is busy enjoying himself in France. We are not going to stay back in our country while our executive president is censoring our rights. We have told them also that the IGP of police that is leading the program today at Eagle Square is an illegal IGP of police. He must leave after 60 years. You must go! Of being a farmer. That is the essence of our march today. Nobody can stop an idea. Stand has come. Nobody can stop an idea. Stand has come. Having this match today is happening in Lagos as well. It's happening in Port Harcourt. And these ones are rehearsals. The time will come when all Nigerians will come out and nobody can stop them. So we have advised our police friends or frenemies that they should go and tell their organ that we are going to the National Assembly. Let them mobilize and follow us. They said they have a program. Our program and their program is not supposed to be at variance with each other. But because they no longer serve the people, that is why you keep hearing about, oh, we have a program, don't come out. Our program cannot be stopped by police program. So let them go and make the call, let them radio to the illegal IGP. We want to move and nobody can stop us. Ó náà lẹ́gbọ́n yẹn Sowore ti sọ wípé yóò tó àsìkò kan yóò tó yóò dé ìkóríta kan tí ò ní ìdí pé ẹ̀ ń ṣìpẹ̀ fún ọmọ Nàìjíríà mọ̀ tí ó lé wọn jáde wá ṣe ẹ̀hónú láti wá ṣe rálì láti wá ṣe ìwọ́de yóò lé wọn jáde yóò lé oníkálukú jáde abẹ́ẹ̀mọ́ rí nǹkan ààrẹ wà ní kinní lóòótọ́ o France èmi tí ẹ ti gbàgbé ààrẹ wà ní France táwa ni ó nílùú gangan tí ìbá ṣàwọn ọmọ onílùú ọmọ onílùú náà fẹ́ ṣe nǹkan ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ jẹ́ sábàǹtì wọn owó wọn náà fi ń sanwó yín owó orí wọn náà fi ń sanwó ọlọ́pàá o ẹ̀yin lẹ́lẹ́tọ̀ àti dáàbòbò wọn o ẹ wá lẹ́ bízì ẹ̀yin tó tí constitution tó fi lélẹ̀ pé ẹ ń láti dáàbòbò aráàlú ẹ wá lẹ́ ń ṣe police national day lọ́wọ́ ẹ̀yin ò ṣe fi ètò ààbò lórí àwọn aráàlú fi ṣe national day ṣe fi ṣe national day ṣe kọ́wọ́ ní kẹ́ ẹ dáàbò bo àwọn tó ń ṣèwọ́de yìí kẹ́ ẹ ní ọ̀nà tẹ́ fẹ́ gbà ṣe national day yín nìyẹn káwọn gbogbo amnesty gbogbo àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè kan báyìí gbọ́ kán ní wàhùn
Nigeria police ṣe kàkà bẹ́ẹ̀ tajútajú lẹ́yìn ìlú wọn agbọ́bọ́sẹ̀ jí tajútajú lù wọn agbọ́bọ́sẹ̀ ń ju kíní lù wọn. àwọn kan ti ń pariwo nínú fídíò tẹ́ ń wò yìí pé wọ́n ti ń yin àwọn ní ọta àbọ̀n o. kí ló dé ojoojúmọ́ the same thing keep repeating itself. ẹ fẹ́ yí padà. àwọn aninilára yín lè ń bá rẹ́rìn àwọn tó ń gbèjà yín tó járàlú lè ń kọjú ìjà sí. ẹni kí ló dé tó ṣe ń ṣèwọ́de ṣé n tó ṣẹlẹ̀ Nàìjíríà kò tó kankan ṣèwọ́de sọ ní ìdíkẹ́ tó máa béèrè question eléyìí tó tiẹ̀ wà kásòwò lára jù ó náà ní ọ̀rọ̀ ti cyber crime act náà gbé jáde pé èèyàn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ mention àwọn olóṣèlú ẹ gbọ́dọ̀ criticize wọn ẹ gbọ́dọ̀ bú wọn mo lọ́mọ ga o ìjọba ológun gan àbáṣà gan tá a ló le tó yìí kò pààyàn àwọn èèyàn lẹ́nu mọ́ kí ló wá dé tẹ́yìn ń pa àwọn èèyàn lẹ́nu mọ́ wọn ò gbọ́dọ̀ ṣe báyìí wọn ò gbọ́dọ̀ gbèròyìn wọn ò gbọ́dọ̀ sọ báyìí ẹ̀ ń criminalize gbogbo rẹ̀ kí ló dé níbo ni freedom of speech wà ẹ regulate ẹ ní ẹ lè pààyàn lẹ́nu mọ́ regulation ló ní ìdí àmọ́ wípé omi wọn pọ̀jọ́ ká lọ ṣùgbọ́n ẹ regulate ẹ ní lọ́rọ̀ kan wọ́n ní ìtọ́wò láàmọ́ dídùn ọbẹ̀ wọ́n ní àwọn dami tútù iwájú ni o lélẹ́yàn kàn fi tán lẹ́nu wò ni o wípé kán darapọ̀ mọ́ aráàlú ló ní Nàìjíríà aráàlú ló ní ìjọba wọ́n lẹ́tọ̀ọ́ wọn làwọn olórí ń jẹ owó oṣù wọn ló worst jù ọlọ́pàá mélòó ló wà Nàìjíríà tó rọ́wọ́ mú lọ sẹ́nu dáadáa tó rọ́wọ́ họrí tí nǹkan kì sí àpò rẹ̀ kàkà bẹ́ẹ̀ wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀ fáwọn olóṣèlú àti ìyàwó wọn káàkiri ẹ jẹ́ wá kó ń bẹ́ owó dé Rivers náà o àwọn Rivers ti wá yarí pátápátá wọ́n tiẹ̀ ní kí ìsọ̀rọ̀ cyber crime nìkan náà fẹ́ mú gbọ́ǹtà wọn náà fẹ́ mú ti gómìnà àwọn mọ́ wípé anybody kò lẹ́tọ̀ọ́ láti yọ Fubara wọ́n ní kàn dá Fubara padà bring back Fubara náà ń pariwo ní Rivers ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn ọlọ́pàá wọ́n lé wọn wọlé kábàkábà mo lára ló ń kan wọ́n sí ọ akú gbọ́ pé Wike náà wà ní Port Harcourt ẹ sáré tó náà gba tẹnísì ó dá owó ẹja sáré fìdí ẹ̀ hàn yín bó ṣe ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà ó tàbújá lẹ rí tí Sowore àti Dèjì wà ń bẹ̀hùn ẹjẹ́ àdẹ́kọ̀ọ́ àwa kò ń bẹ̀ á wà dé Rivers nǹkan kan ṣẹlẹ̀ ní Rivers ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ní àwọn tèkù náà. Suspended unconstitutionally orders of government and imposed an ex-naval officer on the people of Rivers State. Will we accept this? No! We are not going to accept military rule, whether in Nigeria or in Rivers or anywhere for that matter. We are not going to accept the suppression of free speech, whether in Lagos, in Rivers or anywhere. We are not going to accept an attempt to repress democratic rights, whether Lagos, Abuja, Rivers or anywhere. Àtìgbà táláyé ti dáyé, kò sọ́mọ ṣọ̀gùn tó ṣorí burúkú. Àtìgbà táláyé ti dáyé, kò sọ́mọ ṣọ̀gùn tó ṣorí burúkú. Àtìgbà táláyé ti dáyé, kò sọ́mọ ṣọ̀gùn tó ṣorí burúkú. Àtìgbà. ẹ já sáré dé ìpínlẹ̀ Rivers nǹkan kan ṣe kókó tá a mẹ́nu bà ká tó kó lórí ètò lónìí ó náà ní ọ̀rọ̀ iná tó ṣẹlẹ̀ ní assembly wọn níjọ́sí tán sọ wípé Fubara ló rán àwọn kan rèé ju àdó olóró síbẹ̀ nǹkankan àwọn tí wọ́n rán tán sọ̀rọ̀ tán jáde pé àwọn ni Fubara rán wọ́n ti wá sòótọ́ o wọ́n ní wọ́n fi agídí má wọn ni o wọ́n ní wọ́n dúnkokò mọ́ wọn wọ́n dúnkokò lajà má wọn ni o wọ́n ní Fubara ò rán àwọn níṣẹ́ o wọ́n láwọn ro tàjọ́bí àwọn ro ọjọ́ ọ̀la àwọn ọmọ àwọn làwọn sì wá jáde wá sòótọ́ mọ́ ni ní Rivers náà. ṣé ìgbàgbé HOS wọn head of service tó pa ìwéke àbí ìwéke ó fẹ́ jọ Wike náà tó jáde tó pa oríṣiríṣi irọ́ mọ́ Fubara tóun àtìyàwó rẹ̀ tó níyàwó wọn kọ script fún wọn ní lẹ́yìn ìgbà tí máa yẹn jáde sọ̀rọ̀ tán ni wọ́n arrange àwọn eléyìí náà. In order
to implicate Right Honorable Edison Ehie as the sponsor or mastermind of the fire incident at the State House of Assembly complex as a follow-up to former head of service George Nweke's press briefing in Abuja. This has prompted us to speak out as we do not want to be part of any nefarious act, especially after the torture we faced. For 6 to 8 months, we endured an unjust harrowing experience in the hands of security agencies and political actors. Our offense was because we refused to frame individuals, including the Chief of Staff to the Rivers State Government House, Right Honorable Edison Ehie, as masterminds behind the Rivers State House of Assembly Infano. Starting from December 2023, we, Chimeze Balike, Kenneth Gulokbasa, Prince Lukman Oladele, and Mark Fasin Olimini, were individually and collectively subjected to arrest, intimidation, physical assault, and psychological torture. All of this happened between December 5th, 2023 and January 16th, 2024. At some point, we were offered bribes in exchange for our freedom, even though it was clear that we had committed no offense that warranted our being arrested and detained. 3 of us were known associates of Right Honorable Edison Ehie and Honorable Sukari Goodboy, while Mark Fasin was an unfortunate victim of mere proximity. Our ordeal began with the arbitrary arrest of Oladele Lukman on December 5th, 2023. On December 16th, 2023, Chime Ezebalike and Mark Fasin Olimini were violently apprehended at Obakere Junction along the East-West Road while returning from a funeral in a Kata village in Ahoda East local government area. On January 5th, 2024, Kenneth Pasa was forcefully taken in GRA Port Harcourt by a convoy of no fewer than 6 Hilux vehicles. We were blindfolded and taken to the Federal Intelligence Response Team, FIB-IROT, along the Eastern Bypass in Port Harcourt, under the false pretense that the vehicle we were traveling with was stolen. It was later revealed that this was a ruse intended to force us into implicating Right Honorable Edison Ehie in 3 serious allegations. Multiple attempts were made to coerce us into making false confessions. We are denied access to our legal representation, and when permitted to write statements, we were stopped midway for not writing what they wanted, statements that falsely implicated Edison Ehie and others. In a particular distressing moment, Honorable Major Jack, a member of the Rivers State House of Assembly and an ally of Nyesom Wike, the FCT minister, arrived in the company of a uniformed officer and personally pressured us to implicate the Chief of Staff to the Rivers State Government House. When we resisted and refused, they resorted to beatings, starvation, and psychological torture. Days later, Honorable Major Jack and former chairman of Ikwere local government, Samuel Wanosike, returned, were offered money alongside promises of a fully paid trip to Ghana or any country of our choice with our families in exchange for implicating Edison Ehie and others, which we rejected all. On December 19, 2023, we were forcefully transferred to Abuja by road and arrived on December 20th to yet another round of inhumane treatment. Kenneth Pasa also subjected to a brutal experience in Port. Ẹ wo gbogbo confession tán mẹ́kì gbogbo ìjẹ́wọ́ yìí Fubara wà lórí oyè ńgbà náà o wọ́n mú wọn o láwọn ará bí yìí o wọ́n fẹ́ kàn jẹ́wọ́ ẹ rí pé gbogbo ẹ̀sán fi kan Wike Wike ń ṣe bí Ọlọ́run ènìyàn ṣe bí Ọlọ́run ọba ó ní kò lè possible àmọ́ wẹ́rẹ́ bàbá bá mi ṣe orin kan làwọn akọ ìdí ìròyìn la wà ṣé ẹ rí àwọn olóṣèlú yín yìí tí wọ́n ju ti Sátánì lọ Sátánì ń kọ́ṣẹ́ lọ́wọ́ wọn ni o àṣetọ́ni ń kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn olóṣèlú Nàìjíríà ni wọ́n ń fi ìkan bò kan ní iṣẹ́ burúkú wọ́n fi ń bo iṣẹ́ burúkú tí kan bá tún fẹ́ lùjá tàṣírí wọ́n fẹ́ tú wọ́n á tún ṣeṣẹ́ bí mi wọ́n á tún fi bò ó ṣùgbọ́n àwọn eléyìí kànràn wọ́n láwọn ò rojọ́ àwọn ò jẹ́wọ́ ṣùgbọ́n ibo ní jẹ́wọ́ wọn náà bígbà téèyàn ní àgbàdo sẹ́yìn àpẹẹrẹ ni kò sẹ́ni tó fẹ́ gbóòótọ́ kò sólóòótọ́ kò sólódodo wọ́n ti ra gbogbo ẹ̀ pa wọ́n ti ra gbogbo rẹ̀ pa ní Nàìjíríà mo ní fún yín ní bó ṣe ń lọ ní Rivers ni o. Finally, in November 2024, after almost a year of suffering, the charges against us were dismissed. It was a silent admission of grave injustice we suffered. This press briefing is not just to tell our story. It is a call to action. No innocent youth of Rivers State should ever have to endure the torment we suffered. We speak today because others may not have the strength or support system to withstand what we just did.
We believe that Nigeria remains the only country we have, and no Nigerian deserves to be tortured, humiliated, and hunted like we were. We demand justice to everyone. Ó rẹ̀ káàbọ̀ padà o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run jẹ́ kán gbọ́ o pẹ̀lú ìwọ́de tí ń lọ yìí o. Lórí ọ̀rọ̀ Natasha náà a mọ̀ fún yín ní update bá ṣe ń lọ o bí Nàìjíríà sì dànù o. Ẹ jẹ́ ká mọ̀ ọyọ̀ ká mọ̀ jó ká mọ̀ fire pot ẹ̀ ká mọ̀ retí àràtọ̀ Ọlọ́run ó fi wá dá ara rí ni. Ṣùgbọ́n kì í ṣe ọmọ Ọlọ́run nìkan lọ́lọ́mọ fi dára o. Ó máa ń fi ọ̀tá ọmọ Ọlọ́run náà dára o. Ẹ wá wọn gbogbo ọ̀tá Yorùbá nìsan ẹ máa wọ àràtọ̀ Ọlọ́run ó fi wọ́n dá. Irú àrà wo lẹ́lẹ́lẹ́ ara jákujàku ní ìdá olójú méjì ló wà lọ́wọ́ Ọlọ́run. Àánú àtẹ̀san bọ́lọ́run bá wá fi tó kọjú tàánú sáwa kí ni ó kọ sí àwọn ọ̀tá wa tẹ̀san ní bọ́lọ́run bá fà wá dára rere ara kí ni ó fà àwọn ọ̀tá wa dá ara játijàti ní ẹjẹ́ àmọ́ wò àwọn náà fọwọ́ ara wọn síra wọn ẹ mọ̀ bọ́n pariwo ogun ẹ mọ̀ bọ́n pariwo ọ̀tẹ̀ o fúnra àwọn ogun jà wọ́n already ogun yẹn ó wà escalate ẹjẹ́ àwọ̀ mọ́ dúpẹ́ ẹ fọkànbalẹ̀ ẹ mọ́ fi ìbẹ̀rù ìrìn àjò yìí Ọlọ́run mo ti sọ fún yín Sunday Igboho kọ́ ni ó kó anybody délẹ̀ lérí o bàbá Akíntóyè ò lè kó yín délẹ̀ lérí o èmi yìí ò lè kó yín délẹ̀ lérí o èèyàn ẹlẹ́ran ara kankan ò lè kó òyàn kankan délẹ̀ lérí o ṣùgbọ́n Ọlọ́run nìkan tó mú ọmọ Ísírẹ́lì já gbangba torí ńgbà tí ó fi ọ̀pá lé Mósè lọ́wọ́ Mósè tó rán sí hàn gan ti fẹ́ mọ́ bínú ìwọ Ọlọ́run wo ọ̀rọ̀ táwọn ará bí ń sọ sí mi wo ọ̀nà tí wọn náà wá mú wa gbà ṣùgbọ́n Mósè understand di Ọlọ́run torí ẹ̀lẹ́sẹ̀ rí bàbá Sunday Igboho ń bá mi tán mọ́ rẹ́rìn nínú ìṣòro gbogbo àtàn lọ Nàìjíríà mọ́ lọ Nàìjíríà o ẹjọ́ ẹ bá wa sọ fún kó má lọ Nàìjíríà ọjọ́ kejì kan la gbọ́ kó ti lọ tó ní antenna Ọlọ́run darí rẹ̀ pé mímọ́ sọ fún ọ nìṣó ìrìn àjò bí àwọn òkàn ní ìrìn àrèbí tọmọ Ísírẹ́lì ní ṣùgbọ́n ìyanu tó ṣẹlẹ̀ nínú ìrìn àjò ọmọ Ísírẹ́lì tí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa yóò jù bẹ́ẹ̀ lọ owó agbára lọ́lọ́run ó fi mú ajá gbangba yóò mú adélẹ̀ ìlérí sì ní pẹ̀dín yóò sojú yín yóò sojú èmi náà ìdí tí mo yé ń sọ bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run ni mú wa lọ Sunday Igboho lọ́lọ́run kan gbé ọ̀pá lé lọ́wọ́ bàbá Adébó bàbá Akíntóyè jàre náà dúró báyìí pé àyà mi gbà ẹ̀yìn mi gbà wọ́n pọn gbogbo wa ṣùgbọ́n lọ́hùn ni mú wa lọ ṣùgbọ́n ẹni tọ́lọ́hùn fi ṣe gàràtìrà wa tó fi ṣe olùmọ̀nà wa tó fi ṣe atọ́nà wa tó fi ṣe olùgbàlà ìran Yorùbá ní táìmù táwọn èèyàn ń bínú sí òun náà ní Sunday Igboho Ọlọ́run wà níjó kọ̀sẹ̀ àdúrà ni ẹ máa gbà fún ẹ máa gbàdúrà fún ni ẹ máa gbà fún ó tó kíyàwó wọn náà ní Ọ̀gbẹ́ni wá mo fẹ́ jèrè rẹ ó ti tú ọba hàn ó tó kàn ọmọ wọn ní dádì ẹ sọ ara yín kọ́lọ̀ ń sọ yín ó ti tó bá hàn sówó ni òní ní ẹ wá dúró nǹkan rẹ̀ tàn gbẹ́sẹ̀ lé kódà ìsáré bá ń tẹ̀sí ilé agbára o iṣẹ́ tán rán mi mo fẹ́ jẹ báyìí o ẹ má bínú o ibi tí mo fẹ́ fi sí mo mọ̀ fi síbẹ̀ ni ẹ bá ń tẹ̀sí ilé agbára iṣẹ́ tí bàbá mi prophet Ológunlolúwa àtàwọn yúùtù ilẹ̀ Yorùbá nation tán rán wa òun náà ni a fẹ́ jẹ́ fún yín báyìí iṣẹ́ gbogbo wa ni à ń jíṣẹ́ ara wa ni o ẹ bá ń tẹ́sí ilé agbára bàbá dé ká mọ̀ dágbére lórí ètò tó. gbogbo àwa Yorùbá nation youth ilẹ̀ yìí àti lókè òkun lábẹ́ àkóso olórí ọ̀dọ́ wa prophet Ayọ̀délé Ológunlolúwa àti comrade Omeyo ó fi tìfẹ́tìfẹ́ àti ìṣọ̀kan pé gbogbo ọmọ Yorùbá síbi ìfilọ́lẹ̀ àtẹ ìjọba Yorùbá website tó wà fún àwọn ọmọ Yorùbá ní tilé toko dúró fún ìtọ́ni lórí ẹ̀tọ́ wa tó yẹ fún wa láti máa ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ bákan náà ni lórí ìjọba Yorùbá website yìí láti mọ ọ̀kan ọ̀jọ̀kan ìlànà ètò nípa ìṣèjọba ilẹ̀ Yorùbá tó ń bọ̀ dẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ nípa ọmọ ìlú àti ìgbéyàwó ilẹ̀ wa ètò ààbò tó gbọ̀ngbọ̀n fún ẹ̀mí ti dúkìá ilẹ̀ Yorùbá pátápátá ọ̀rọ̀ nípa ìwé ìgbélú wa ọ̀rọ̀ nìkẹ́rìdò tó ń ti ìwé ìrìnnà fún ìwọléwọ̀de ilẹ̀ wa ètò tó yanrantí fáwọn òṣìṣẹ́ aṣọ́bodè tó ń ti bóde wa ètò tó tọ́ fáwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó ti fẹ̀yìntì níbi iṣẹ́ ọba pábánbárí ẹ̀ lọ̀rọ̀ nípa owó ilẹ̀ wa tó ń ti dájọ́ òdodo tó wà ní ilẹ̀ wa iṣẹ́ lọ́pọ̀ yanturu àti ètò ọrọ̀ ajé ilẹ̀ wa tó ń tọ́ka ọ̀jọ̀kan ìlànà amáyédẹrùn gbogbo tá a ti là kalẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá tó ń bọ̀ láìpẹ́ láìsí tàbí ṣùgbọ́n kankan nípa ìjọba Yorùbá wẹ́bsáìtì yìí ní orí ìbéèrè kan tí ò ní ìdáhùn tààrà sí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó ń tẹ̀tọ́ ìṣèjọba ní sọ̀rí security ministry lọ́lọ́kan ọ̀jọ̀kan economy and our
culture as well. ètò bá a ṣe fẹ́ ṣe wọ́n àti ohun tá a fẹ́ ṣe nílẹ̀ wa. what we intend to do and how we are going to achieve them. kódà lẹ́yìn tó fi dọ́rọ̀ ètò àgbẹ̀ tó jẹ́ iṣẹ́ ilẹ̀ wa. lẹ́ẹ̀kan sí i akíwakú ìpalẹ̀mọ́ ìfilọ́lẹ̀ ìjọba Yorùbá website yìí tí ó wáyé lọ́jọ́ 12 oṣù kẹrin ọdún bẹ̀rẹ̀ láago 3 ọ̀sán Yorùbá land time lórí ìtàkùn ayélujára Zoom room meeting ID 880-623-05612 nígbà tí passcode sì jẹ́ 039146. olùfilọ́lẹ̀ àgbà ọjọ́ náà ni bàbá wa emeritus ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí olóyè Májàsọ́lá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà architect George Akínọlá Mr Káyọ̀dé Ẹ̀mọ́lá gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá world media pátá Yorùbá independent media àti gbogbo ọmọ Yorùbá pátápátá home and diaspora jẹ́ àlejò pàtàkì ọjọ́ náà. wàlàyé síwájú sí ẹ kàn sí +44 793 670 9183 tàbí kẹ́pẹ́ +234 703 717 3355. bákan náà ni ẹ lè pe +1 803 846 1116. ẹ mọ́ gbàgbé wípé bí ìfilọ́lẹ̀ ìjọba Yorùbá website tó ń bọ̀ yìí gbogbo wa là ń retí ń bẹ̀ o. olùkéde Yorùbá Nation Youth ní tilé tó kó. òun náà lẹ ti gbọ́ yẹn o wọ́n ti dájọ́ sí i ẹ jẹ́ á pàdé lọ́jọ́ yẹn ìgbà náà náà máa lọ́ǹtì wẹ́bsáìtì yẹn tí gbogbo wa ó rí gbogbo ohun tó wà ń bẹ́ẹ̀. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ìgbésẹ̀ kan náà nù yóò sì ṣe é ṣe fún wa láti Ọlọ́run Èdùmàrè má jẹ́ kán fi nǹkan kan gbọ́ òmìnira lọ́wọ́ rẹ o á fi pàdé lọ́la bye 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 guys and I love you.